But when you look at it carefully, you see that we have so much interwoven that if we are trying to separate the country Nigeria, it's like you are trying to separate a mixed tea from water. You know, when you mix your beverage with water and you now want to sieve it, it's not, you might get some out of it, but the majority will still be part of that water. So that is what it's going to look like if you are going to if you are trying to separate Nigeria. But what I think we should do, from my own expert opinion, is that we should look at our continuing relationship and renegotiate the relationship. I mean, the Nigerian state is due for another renegotiation. We need to look at the current setup we have and see if we can actually continue with this setup. If it's something that is that we have to make amendments, we should do that. In fact, we ought to have done that before now, but it's never too late to do that. We need to review this current setup, and we need to renegotiate the Nigerian nation. Do we want to continue on this part or not? Reviewing the current setup, are you referring to the system of government we are running now, or what specifically are you saying? The system of governments, definitely. And by the system of government, I mean that should encompass everything that has to do with governance, revenue allocation, even the structure of the country. Do we still want to continue with this what I call quasi-federalism, or we want to go fully federalism, or we want to go confederal? Do we want to continue with the double parliament? What do they call it? The two parliament system. Bicameral. Do we want to continue with bicameral, or we need to go back to a unicameral? Are we going to go back to a regional system of government? We need to renegotiate and look for whichever will benefit the nation going forward. So it's very key, and it is important to the existence of this country. Maybe parliamentary or presidential system, or even if we want to continue with the presidential system, we need to look at this present federalism that we have, which is not really federalizing, like I usually say. Though one of my teachers, when I wrote it, I said, what is this rubbish that you are writing? Look, our federalism is not really federalizing, in the sense that theoretically, and the way it is practiced everywhere else except in Nigeria, in a federal system, power flows from the federating units to the central. But in our own system, it is otherwise. And you know, our people will say, so when federalism got to Nigeria, we turn it on its head. The Nigerian version of federalism has so much aberrations that, in fact, it has just a little. The only semblance of federalism that it has is that we have a central government and we have the federating unit. Aside that, nothing else is federalizing in our federalism. So we need to look at the setup. We need to, even if we are going to continue on this path, if this is exactly what we want, if we have looked at it critically and we think this is what is going to work for the country, we need to review the constitution, we need to review the current setup, we need to look at so many things and go back to proper federalism, because it's only in Nigeria that the president will summon a governor and ask him to sign a document. It doesn't work like that anywhere else. So in other places, the governor can call the bluff of the president. You dare not do that in Nigeria. You will lose your seats. That is not federalism. Well, moving forward, economically, Nigeria no doubt faced a lot of turbulence in 2023. First was the removal of fuel subsidy, which gave rise to the hike in fuel price. We had inflation rates rising to over 28%. The highest, like I said earlier, in 2 decades. Then the high cost of living. How do you see the Nigerian economy performing this year, 2024? Well, I am an optimist, and I'm part of the always say the positive gang. But that doesn't mean we should not talk about our
current realities. The reality is that inflation is eating the roof, especially on the consumable items, on everyday items like food and things like that. So, and if you anyone who listened to the president earlier today, the president this man, okay, it's the usual speech, but there is something about this speech that stood out for me, is that there is empathy. The president empathized with Nigeria. It might just be words of mouth, but he empathized with Nigerians in his speech. Empathized with Nigeria or sympathized with Nigeria? Well, I would say it's empathy. It's what we are going through. He did not try to detach himself from the reality, or he did not try to twist the reality of Nigeria. So look, I know inflation is over 28%, which is not acceptable. The unemployment rate is over 30%. So we have to do something about it. But the thing is that beyond those words, when are we going to see real actions geared towards revitalizing the Nigerian economy? We really need to see that. And like I said last week, this administration is still in its gestation period. I usually don't start reviewing any administration until after 1 year. Okay. So after a year, let's see what they have achieved so far. The new budget will start running in March. That is when they can start planning on their own and see what they want to do. But for me, I have looked at the budget. Apart from the title, a budget of renewed hope, nothing is encouraging in the budget. Because to me personally, nothing is encouraging in the budget. The key sectors that I expected to get more funding are not getting more funding, and we are going to use about 40% of the budget to service debt, 8.7 trillion, almost the same amount that we are going to spend on capital expenditure. So it's not really encouraging, but we keep working on our economy. The president has assured us, his economic team are assuring us that they know what they are doing. Let's be hopeful they know what they are doing. We are yet to see what they are doing. So they should renew our hope. They should renew our hope, and they should renew our hope and believe them. We are hoping. We have renewed our hope. It's left to those in governance to deliver. Okay, still on the economy. Just before you take that, Oluwaseun, we have a commercial break. We'll be back after that. Báwo èròjà jẹ́ mo ti gba ti Tasty Cubes chicken flavour lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ má jáfara o, sáré lọ ra Tasty Cubes chicken flavour tiẹ̀ lónìí láti máa jẹ̀gbádùn oúnjẹ àjẹpọ́nu lá. Tasty Cubes chicken flavour ó ń fún wa lóúnjẹ tó gbádùn. Tasty Cubes chicken flavour ó wà lọ́lọ́gọ́rùn-ún gíráàmù, ọlọ́gọ́rùn-ún mẹ́rin gíráàmù àti ọlọ́gọ́rùn-ún mẹ́fà gíráàmù. Ó tún wà níyẹ̀fun. All right, it's still New Year Fiesta live on OLUYOLEFM 98.5 FM. Looking at, projections into the year 2024. This new year. The year 2023, nothing so impressive to write home about our economy as a nation, to the fact that Bloomberg gave a report that our Naira was the third weakest performing currency in the year 2023 globally. Aside that, we also saw or witnessed what the exchange rate was like and the other effect, devastating effect of such. But we should renew our hope. Yes, we are willing to. Yorubas will say the
Monday that will be so good. You will see the signs from Sunday. from Sunday. So, projecting now. Are there precursors? Are there indicators that the economy will rebound this year? And Naira will regain its strength? Yes. When we discuss economic issues like this, something usually comes to my mind, and that's when we learn economics of development in the university. I will tell you there are stages of economic development according to is it W. Roster or whatever. I cannot remember the name now, but that is like the accepted stages, the standard all over the world. The first stage is that you must first develop as an agrarian society. That is the least you can do. You must be able to, before you can say you want to do anything, a society must be able to feed itself. How are you going to do it? It's left to you. Will you import from your neighbors? Fine. Will you produce yourself? Fine. But you must ensure food sustainability. I mean, that is the basic, that is the least you can do. And when you look around us today, a lot of us cannot afford food. I usually say, for those of us who are salary earners, OLUYOLEFM import here. By the time you drop money at home, you know this money is not enough, but you don't have more. By the time your wife is now telling you, and this money cannot, you just turn into English. That's what I have. Oh, I cannot kill myself. That's what I mean. You turn everything to fight. That is the problem. You will get living wage this year, as promised by Mr. President. It's not going to solve anything. People, when you say you get living wage, you have to compare that to the market forces. By the time they increase, you renegotiate the minimum wage. If the minimum wage goes up and you don't have control, you are not plugging the market. The market will, the price of goods and services will go up with it. At the end of the day, it will be the same thing. What would be the benefit of a minimum wage of let's say 120,000 naira, and you buy a bag of rice for let's say 100,000 naira? So the thing you need to do, the first thing we need to do is to ensure that we have that food sustainability. I mean, there are poorer nations even in Europe and South America. But one thing you will notice is that food is always cheap and readily available. So once you are able to do that, you've solved a lot of problems. Then another thing you need to put in place are I cannot remember exactly the terms they use, but I call them the catalyst for development. Those are infrastructure, good roads, electricity. Imagine what a constant supply of 12 hours of electricity can do for the economy of Ibadan. I'm not even talking about the whole of Lagos. Let's assume every community, every household in Ibadan is assured that every day I am guaranteed of at least 12 hours of electricity supply. Imagine what that can do for the economy. Imagine what young people can do with that. Even at times you don't want to work, but when you see light, that will ginger you to work. So we have to then it's from there you now move to industrialization, post-industrialization, then you move to the age of consumption. But the problem with the Nigerian state is that we are yet to solve our food problem. For 8 years, the last administration tried to boost agriculture by providing loans for rice farmers and things, but it doesn't work. Rice revolution. It did not work, and I've even been reading some research articles these days, about 4 of them with similar results, which shows that as it is now, except we do something drastic like what is done in Singapore, like what is done in Saudi Arabia, we don't have the capacity to produce the rice we need. We cannot. Let's put all our budgets in rice production. We are still not going to produce the amount we need. So what do we need to do? We need to import. We just need to regulate importation, because what we are importing is to complement what we are producing. So we cannot rely on local production for rice, ditto for wheat production, because a lot of people are already talking about wheat production. The only crops where we have that comparative advantage and we are not taking it is cassava, yam, banana, beans and sorghum.
and we are not even taking advantage of those things because we don't have storage facilities. Up till now, the Nigerian yam is banned. You cannot export our yam because of storage problem. You cannot export our beans because of storage problem. Our banana is one of the best species in the world. That curved one, that one that we call ogede saru, it's one of the best in the world. We should be exporting bananas, but we cannot export because we don't have storage facilities. Our farmers will use chemicals, harmful chemicals, to preserve their crops. By the time they take them to where they will test them for exportation, once they discover those chemicals, nobody will buy from you. So those things go to waste, and they cannot export. And again, at times, if they don't preserve them with these harmful chemicals, the time it takes to bring these things from the rural communities where they are produced to center. Imagine someone who has a cassava farm in my father's village in after Patere, inside. Even if you are not careful, if you trek to that village, your leg will break. The road is that bad. So imagine someone who has acres and acres of cassava there, and he is to take that cassava to Lagos for exports. Before this guy even gets his cassava from the village to Lalukman, which is the nearest town, half of it is gone. Before he gets it from Lalukman, the Olodo bridge is even gone. This is an opportunity to call on Oyo State government to speed up work on that bridge. Before you even get to cross Olodo bridge to Iwo Road, another half is gone. Now take it from Ibadan to Lagos. By the time he gets into Apapa traffic, about 80% of the product is gone, and the one he will even get to the port will be half of it will not be suitable for export. That is what we face in Nigeria. So we need to look at all of these things. Where do we have that comparative advantage? Which crops can we produce in a quantity that it can feed us? Cassava, yam, vegetables, tomatoes, lettuce, cabbage, and the rest of them. Potatoes, we can produce these crops. We should concentrate on that and import the ones we cannot produce, like rice, like wheat. The UK today imports about 65% of its food. They don't produce wheat in the UK, they don't produce rice in the UK. That's the main food. Everywhere you go, people are eating French fries and everything. They don't plant potato in France. And there is no store you walk into any store in France today, you get fresh bananas. They don't have banana plantations in those places. So when you need to look at this area, concentrate more on your strengths. All right. We need to stop converting every available land to market space. We need to look at those areas and see how we can scale in those areas. Then where we don't have that capability, we import. Once we are able to take care of our food needs, I think we will be able to get to something. Okay, right, thank you. Till New Year Fiesta on Oluyole 98.5 FM. We'll be taking another commercial break, and the program will continue right after that. Stay with us. Ohun èlò tuntun kan ti wà fún sísè àwọn oúnjẹ aládùn. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni, Tasty Chicken Flavour ni o, tí wọ́n ṣe pẹ̀lú àwọn èròjà àbáláyé láti sọ gbogbo oúnjẹ tá a ṣe ìdàjẹ́ pọ́nnu lá. Bẹ́ẹ̀ ni, Tasty Chicken Flavour á fàdùn ara máa ń da sóúnjẹ. Mo ti gba ti Tasty Chicken Flavour lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, má jáfara o, sáré lọ ra Tasty Chicken Flavour tiẹ̀ lónìí láti máa jẹ̀gbádùn oúnjẹ àjẹpọ́nnu lá. Tasty Cubes Chicken Flavour ó ń fún wa lóúnjẹ tó gbádùn. Tasty Cubes Chicken Flavour ó wà lọ́lọ́gọ́rùn-ún gíráàmù, ọlọ́gọ́rùn-ún mẹ́rin gíráàmù àti ọlọ́gọ́rùn-ún mẹ́fà gíráàmù. Ó tún wà níyẹ̀fun.
right, New Year Fiesta is the show live on OLUYOLEFM 98.5 FM. Projection to the year 2024. We have our guest, Mr. Lateef Aremu, in the studio. Well, you've been firing from all cylinders, Mr. Aremu, this morning. You talk of infrastructure. I don't know if the SUVs, the bulletproof ones, to apply the roads, is part of the infrastructure that you are proposing as a solution. I just wanted to chip that in. Well, the SUVs are infrastructure, actually. They are. And I meant that in the sense of because they belong to government and they will be deployed for government functions. So we don't expect our lawmakers to be walking around, so they must. I mean, part of infrastructure. Let's just say they are part of infrastructure, but those are not the infrastructure that we take us out of poverty. They are not part of infrastructure that will improve our economy. They are not part of the catalyst to economic development that I mentioned earlier. So we know the infrastructure that we want, like good roads, electricity, and things like that. That's it. That is just the infrastructure. Earlier I mentioned about stable electricity. Yes, and Mr. President also mentioned that in his New Year address, that his government is committed to accelerated delivery of stable and reliable power supply. Well, it has been in the office since from the last administration, the Siemens deals and a lot of deals that the federal government has signed. Hopefully, we should be hopeful that these things will work out, because if we can get the power something, I mean, if we can have stable electricity in Nigeria, it will help a lot to improve the economy. A lot of people will diversify, the tech guys, the academias, even entrepreneurs, artisans. People will have something to do with their work. About 3 weeks ago or thereabout, someone asked me, the GSM revolution in 2001 really revolutionized our economy. A lot of opportunities opened up with GSM. We have people selling recharge cards, phone stores here and there. Even the IT industry really improved with the GSM revolution. Since then, we've not had another revolution of that magnitude, something that big that will change the face of our economy. Can we just sit down and think what we can do to change the face of our economy? And right there, we brainstorm and we all agree that if we can have the kind of revolution that happened in the telecommunication sector with power in Nigeria, that would be the game changer. That would be the game changer. We are not even talking about 24 hours. I'm saying if every household in Nigeria today is assured of at least 12 hours power supply, that will change the whole thing. I mean, it will be so significant that in 2 years we'll be able to point at the changes that, look, in 2 years that we have had stable electricity supply, this is how far we have gone with our economy. So I believe if the president can get that right, even if that is the only thing they can get right, it will help a lot, and it will change a lot. Shouldn't we then be looking at other sources of generating power supply? Well, to be sincere, we might want to look at other sources, but the question is, can we afford other sources? Because during the campaign, I remember a lot of people flared up when the president said something about the poisoned charlotte. Like, you cannot tell a church rat not to eat or not to drink from the poisoned charlotte. They will tell you as poor as the church rat. Mm-hmm. Church rat doesn't have much options. So we are in that situation where, I know people will take me up in this, we are a very poor country. In terms of what? In terms of revenue generation. What we have is potential. We have the things we can turn into money, but we've not been able to, I don't know, maybe we don't have the capacity, or we are not looking at turning those things into money. So we have that challenges in generating the necessary income to scale maybe our infrastructure, to scale the economy. So having that in mind, we have to look at
which is the cheapest alternative for us. A lot of people will talk about going fully solar. We cannot afford it. Why can't as a we? country. Why can't I just we? said it now. The resources are not there. The money is not there. If let them commit all, how much is our budget? The Nigerian budget is, I think, but some people will tell you that Nigeria is a very rich country. It's just that we are not utilizing our vast the money the proper way. Let me give you a very good illustration that will explain the Nigerian situation. Someone tell you there is a boy somewhere, Latif Aremu. That boy can speak very well. You've never listened to me speak, and you brought your having that in mind that boy can speak. You now brought all your gadgets, camera. You brought it to my place. Oh yeah, talk and I say. And within me, I know that I could speak, but I'm not saying it. So even you come back and fight with whoever sent you to him. That why will you send us that boy? He couldn't say anything. But inside me, I might know what to say. But in as much as I did not say it, it's as if I can't say it. The potentials are there, untapped. The resources are there. The natural, the human resources, intellectual capability, everything is there. They are there, untapped. We need to convert those things into money. We are not doing that. Are you saying that possibility or that drive in the leadership for the year now, 2024? Well, not yet. Hopefully we will see it when the budget starts working. The ministers are talking tough, but for me, I've heard enough speeches about Nigeria, and I know better not to get carried away with fancy speeches. So the thing is that when you look at our budgets, our budgetary allocation, the Nigerian budget is a little over 20 trillion naira. I mean, that is something that is less than $20 billion, if my calculation is right. That is way less than what Harvard University budgeted for 2024. I'm not talking about the state boasting. A lot of people say, oh, California is richer than Nigeria. Forget California. Harvard University, which is the equivalent of our own University of Ibadan, of the most populous black nation on I'm telling you, Earth. Our budget for the year 2024 as signed or passed by the National Assembly, 24 trillion naira, 28.7 trillion naira. How much is that in dollars? With the exchange rate, current exchange rate, it's not even up to $20 billion. Harvard University has a budget of over $100 billion for the year 2024. Everything, see, the whole of our budget is not up to what the UK budgeted for NHS alone, the health sector. So what I would say, the money is not there. Now, what we're saying that we have to think about how to expand that. And part of the money that is not there could be embezzled, as suspected. Part of it was there. Don't even forget, we are talking about budget. That is what we projected. A larger percentage of this money will be borrowed. It's not as if we are going to make it on our own. So you see that our situation is very is precarious, the correct word. We are hopeful. We are hopeful. So we need to look at what cheaper alternatives do we have. So cheaper alternative is hydro. The dams are there, the waters are there. We are generating at a rapid rate. Now, where we have problem now is transmission and distribution. So the little we can invest, let's invest that little in transmission and distribution. So that people can get power. So we can move from there. When people have electricity, productivity will increase. People will make more money. Then even some of those untapped potentials, people can start looking at those potentials and see how we can turn them into revenue. But as it stands, last year, in the first quarter of last year, Nigeria generated $1.8 billion in the first quarter. The whole country of 200 million people generated $1.8 billion in 4 months. That's less than what Chelsea will make in a month. I mean, that's less than what Chelsea Football Club. For those who watch football, they will know that's less than what Chelsea is worth. So how do you progress? So we need people who can really think and see
what cheaper alternatives do we have? We cannot go for the expensive ones. So let's try working on the cheaper alternatives, then we can keep moving little by little till we get to our objectives. Thank you very much. It's a new year projection to the year 2024. Okay, let's hear from you two, our esteemed fan and listener. 0805 500 9850 is the number to call to be part of New Year Fiesta Live. As we project into the new year 2024 together. Again, 0805 500 9850. That's the studio line. Okay, so let's move a bit away from the economy to security. It is a known fact that a country thrives where the security of lives and property is guaranteed. Considering the security situation of the country, all through 2023, the strength of the armed forces and the law enforcement agencies, what would be your projection for 2024 on security? Well, for our armed forces, we have to really give them their flowers. They have really tried. They have done so much for in the protection of our territories, and we could all see that. And I mean, recently we've not been hearing from these guys, the Boko Haram guys. But the problem is, while our armed forces are doing well, protecting our territorial integrity, security internally is deteriorating. And we ascribe that to our poor policing system. Because we don't have that strong policing system, we bring in the military into duties that really don't concern them. There is no point why you will have military on Operation Burst Vehicle, but because we have that poor policing system, the policing system is not strong enough. That's why we have to bring in military against banditry. Let's quickly take this call. Hello, good morning. Hello, good morning. Okay, go on, please. So that's why we have problem. And the first thing we need to look at is decentralize the policing system. I think I said it last week. We need to decentralize the policing system in a way that we have proper community policing. It's part of the kind of police system we have in Nigeria is part of the problem with our federalism. In a proper federalism, a federal police is an aberration. A federal police is an aberration. The police should come from the county, which is more like the local government, or the town, then to the state, then to the federal. So a federal police should not be policing at the community level. Federal police should deal with issues at the federal level. So we need to decentralize the police system. Like I always say, Salisu tí wọ́n bí sí Sokoto kò lè ṣọdẹ Ìbàdàn bí Ìlàjì tí wọ́n bí sí Ìbàdàn. That is the point. You need someone from that area. You need someone from that community. Imagine deploying someone from Imo State to Oyo State. This guy doesn't even speak the language. And the people he used to work with, majority of them don't speak English. How do you reconcile that? So you need someone from that area who speaks the language, who understands the terrain, and who knows how the people in that area think. So if someone is from a particular community now, you are an Ibadan born and you are doing your police work in Ibadan, so you can easily sense when boys are dropping voice. There are some they say our boys think phone now, see, from the thing they are saying. I remember when I was in Kano, the first thing when I was in the university in Kano, my classmates then, who is a Kano indigene, he said, Latif, anywhere, anytime you are in a park and you see all these Ndaba boys, those are their area boys, and he has been saying walai more than 5 times, just leave. He's about to cause trouble. Or he say walai. Once he says walai more than 3 times, just leave that area. That guy, there's trouble amiss. Yes, that guy is about to start trouble because he understand. Imagine someone like that. I think he is a police officer. He will have said,
This guy saying wallahi 3 times. Bring him in. Let him tell us why he had to say wallahi like 15 times. What exactly is the problem? Who is disturbing him? What has he seen? So, but for someone like me, who did not even understand that area, to me wallahi is a normal thing to say. Oh, he's a good Muslim, he's saying wallahi. But to people who are from that place, they know once this guy says wallahi more than 3 times, trouble is likely coming. It's not about professing it's to be a good Muslim again. Another thing is so these guys will move in and do what is right. So we need to decentralize the policing system and let people who understand the terrain. Terrain. Look at what happened in Plateau State. I'm talking about the one that happened in Diba, or the recent one, the one like 2 days ago. The eyewitness said these guys came from the mountains. That area is mountainous. See, they came from the mountain area that linked that area with Bauchi. They came from the mountain. He said though the security guys responded quickly, but by the time they climbed that mountain, they couldn't find them. Probably the guys they brought in are guys from Lagos, guys from Bayelsa. They don't know what is beyond the mountain. They don't even know how to track them. They don't even know. Imagine now if these guys are people from that community. They might even somewhere leave them, let them cross the mountain. I know a shortcut. I know where they will come at. That is why you need people from that particular area. Okay, we have another call. Hello, good morning. Hello, good morning. Good morning. Happy New Year. I wish you the same. Thank you very much. Okay, so your name and where you're calling from? I'm calling you from Ibadan Express, Ogere side. Okay, your name, please. Hello? Your name, please. My name is Abubakar Mohammed. Okay, Abubakar Mohammed. Thank you for joining us. Please go ahead. You are talking about security issue. Yeah. As security, as politics, everything security on this country is politics. The time General Sani Abacha, 1993, I remember, same thing, it cannot happen like that. Politicians think all those things. I believe that's what is happening in Nigeria now. During Amin regime, you cannot hear that kind of those things. So politicians have to be very, very carefully. Because Nigeria now is gambling. This Plateau State, where I'm saying, is truth. So we need prayers. Let politicians have to be vigilant. Thank you very much. God bless Nigeria. Amen. Thank you very much. Thank you. We appreciate you. Okay, you too can be part of the program. In fact, we look forward to having you air your opinion on what we have been talking about this morning and projecting into 2024. The number to call is 0805 500 9850. The education sector now, we move straight to out of school children, the challenges, sometimes so irritating, industrial action, strike. So, from what you've seen so far, what are the and let me quickly add this, that ASUA also threatened late last year that there will be strikes in 2024 because it's all 15. But Nigeria budgeted 7.9% to education, and because of this, there could be strikes in 2024. Let's add that to the out-of-school children with the budgetary allocation, or the education challenges we are having. The budgetary allocation and the promise made by Mr. President to revamp and give hope or life to that sector. Education sector. Well, let's start from tertiary education, which is a privilege, because a lot of us think it's a right that government must provide university education. No, government must not. It's a privilege. But then it's 7.9% not to yes, do. I'm talking about tertiary education. If you want to go to college, you look for the money, or you get scholarship, or you go and borrow. If you think your life depends on going to university, if you think if you don't go to university, you might not be able to achieve that your career goes,
look for money, get parents who are rich enough to pay for you, work hard until you are rich enough to pay for yourself. You can do part-time, or get serious with your academics that you are so brilliant that you get a scholarship, or you look for where to borrow money. Is that as dictated? That is the standard by the Constitution of the Federal Republic of Nigeria? I don't know. I mean, tertiary education is not part of the education rights that even the Constitution confers on Nigeria. It is basic education, the first 9 years. But even the basic education with 7.9%. No, I'm not coming back. But the problem is not part of the spirit and letters of the Constitution that has to do with the welfare of the people. Well, the welfare of the people, I mean, I don't know how the well-being of the people. I'm talking about tertiary education, not education as a whole. I don't know how getting a degree is attached to welfare of the people. I mean, you can do a lot without a university degree. We should set that clear. You don't need a university degree. There is no law that outlaws government intervention. There is no law. Government can do that. Too. See, that is okay, what make your point now. My point is that why I started with that. As per tertiary education, we have just two options, in my own opinion. It's either we continue like this, like one of my guys will say, this is Nigeria, anything you say, take on like that. It's either we continue with this is Nigeria, anything you say, take on like that. And we make decision to grant autonomy to our tertiary institutions. Let them charge their own fees, let them pay the lecturers, let them generate their own money. Government can still continue with the... Would that not be way beyond the reach of the common man's children? Well, that is why I said initially, I'm a common man, so I don't have money. And then, if my tuition fee had been more than 5,000 naira the year I went to university, probably I wouldn't go. My mother wouldn't have been able to afford. And if people can't afford the tertiary education, they get deprived of certain privileges or rights, even within the government structure. You seek for employment, they tell you what certificate are you presenting. Exactly. You are fixed to a particular level. I was trying to drive at something. I know it's not a popular opinion, but the fact doesn't have to be popular. So what we need to do to get the kind of standard we want is that we need to allow our universities or tertiary institutions to flex their muscles, do whatever they can do to get more money, to attract fundings, to do what is right by them. Governments cannot run tertiary institutions. There is no other, I don't know. Don't let me say that there are no other places. Let me say Nigeria is one of the few places in the world where government is fully involved in tertiary education. So government should hands off and concentrate on providing primary and secondary education. If we have sound primary and secondary education, honestly, when I was doing my master's degree, I used to say something, and one of my lecturers said, "Why are you saying?" I said, "Look, if I had gotten a good job immediately after NYC, you won't see me in this class. You won't see me." Majority of us who are saying I must go to university, it's because our employment is attached to having that certificate. Career progression is also attached to it. Career progression is also attached to it. If we can reform our system in a way that you don't even need a certificate to get the kind of job you want to do, maybe after secondary BL with your BSc, with my primary school certificate, we are assured of the same minimum wage. Probably the difference in our pay will not be too much, and even if it is too much, whatever I earn can conveniently cater for my needs. People use disposable income for tertiary education, and when you now go to these universities, you see a lot of these students saying, "I don't need the certificate." It's irritating. Why are you in this university if you know quite all right? Some of them say, "Yes sir, I don't need this certificate, I'm just doing it." See, you know you don't need that, and you want to waste 4-5 years of your life. Maybe because they just need to present something at the end of their education. I mean, it's because it's the way because that's the way our nation is. You just have to present it's the way we have structured our system. It's our value system. It's everything. So we need to restructure that
to let people see that Alakowe is not special. I mean, that is the problem. Everybody wants to be Alakowe so bad that Alakowe is not special than the bricklayer, than the tailor, than the guy who drives taxi, than the guy who rides Okada. And how we can do that is and to... if you see some kind of behavior, apparent one in society, they target to is because you don't have qualitative tertiary education. Those are the kind of things we need to change. Are you saying it is overrated? It's overrated, honestly. The university... Okay. Let's dive to the other levels now. Really. Okay, so we really have to go now. We really have to go. So, Mr. Remu, your parting shot to Nigerians as we embark on this journey together. Well, let me borrow from what the president said this morning. He said, don't flinch, don't fold. We as Nigerians, we shouldn't fold. Like our people will say, Mafo. It's our country. We have to keep working to make it better. Even if you jackpot today, there will get to a point that we will have to jackpot. You can't stay wherever you are forever. And the percentage that will have that opportunity to jackpot is still less than 2%. We should forget the noise on the social media. People are leaving. How many of us can even afford to leave? Where is the money? If you want to travel abroad today, you will need at least maybe between 10, 15, 20 million. How many of us have that kind of money? That means majority, overwhelming percentage of us will be in this country. We have nowhere else to go. So we need to keep working to make the nation better. So don't flinch, don't fold, keep working. Okay, don't flinch, don't fold. Keep working. So says our guest, Mr. Lateef Aremu. Yeah. So thank you so much for honoring our call this morning. Especially this on a day like this. Yeah, day. Thank you so much. We appreciate you all coming on the program. Thank you for your time. And to you at home too, thank you so much for being a part of the program. New Year Fiesta. This is wishing you a blissful, fruitful, and successful new year. My name is Jamila Iligbidi. Bye for now. I'm Seun Oyelowo. Bye. Listen all you want. Thanks for showing us the way to better radio. OLUYOLE 98.5 FM. Here we go. OLUYOLE FM. FM. Òkìlẹ̀ létí. OLUYOLE FM ó báradọ́gba kìíní sìn bí ọmọ àwélé ó já gàràgà ní fara olùkọ́yìn tètò tó ń ti ròyìn ní yùngbà ajídára bí ìṣù ẹ̀lú fíkà fábẹ́lá tẹ̀ ẹ́ 98.5 FM ìkòkò ọbẹ̀ fún gbogbo ẹlẹgbẹ́ tó kù máa gbọ́ lọ. nígbà tí aago mọ́kànlá àbọ̀ ti lò níkànnì Olúyọ̀lé 98.5 FM nìbàdàn ètò Ògbáyagiyagi ni àwọn ọmọ wa fún yín pẹ̀lú Kọ́lá Ọmọtọ́ṣọ̀ bòónì. ara ń kan gan. ara nǹkan mi ń pè kílé tó kàn ń kanra báyìí. ara ọ̀kan mi o. mo dé ta ìdọ̀tí ń kanra mọ́ mi. ní ààyè. ṣé mi mo ní kó o lose ní weekend ni. ṣé mi mo ní kó o lose ní weekend. ṣé mi mo ní kó o lose ní weekend. èèwọ̀ ṣọ́ ara ẹ̀ ṣé o mọ̀ ọdún tuntun rèé Kọ́lá ọdún tuntun rèé o. Aisha kí ni yóò bá gbéra ṣé mi mo ní kó o lose ní weekend ni. àlọ́dún tuntun rèé ṣọ́ra ẹ̀. Sọ́rẹ́ sọ fáwọn èèyàn báyìí àdènà díẹ̀ ni o jẹ́ ká mú club rẹ̀ àdènà díẹ̀ ni o dárúkọ club rẹ̀ proudly as you know. ṣé tí mi yẹn ti bẹ̀rẹ̀ ni proudly as you know. sọ́rẹ́ Kọ́lá. àwọn ọmọ ayò rẹ̀ wọ́n tún dé o wọ́n tún dé o.
olùṣọ́ àgùntàn mi. Èmi kì yóò ṣaláìní. Olúwa wa orúkọ rẹ̀ ṣe níyì tó ní gbogbo àgbáyé láyé àti lọ́run ni. Wàá ti máa gbọ́ wípé a ti wọnú ọdún tuntun. Wàá ti máa gbọ́ wípé ojú èmi àti yín ti jọ rí ọdún tuntun 2024 látún wà yìí pẹ̀lú gbogbo bàdábùlù gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Èmi àti yín àtúnjọ ọdún tuntun kábíyèsí rẹ̀ Elédùmarè. Ẹ jẹ́ ń fò ní kí n máa fi kí àwọn tiwa o. Aisha ṣe àtidé padà ní. Àtidé padà. Àwọn èèyàn mi ti ń sọ̀kalẹ̀ sórí Facebook Live. Ta ni mi ò bá fi yín wé ta ló lè bá yín dọ́gba? Ọlọ́run tó ju àwọn ọlọ́run lọ ni. Ọlọ́run àwọn ọlọ́run ni sẹ́ẹ̀. Ọba tó fún mi lẹ́bùn tèmi tí mò ń lò yìí. Ó fún mi ní gbogbo swaggers mi àtàwọn sigis mi. Kò jẹ́ kí n sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò. Kò jẹ́ kí n bú òkèlè ju tí ọkọ̀ ọ̀nà fún mi lè gbà lọ débi tí n máa pòfó lọ. Ó maintain mi, ó manage mi, ó ń gbà mí bí mo ṣe rí, kò wó tẹ̀sẹ̀ mi, ó tún jẹ́ kí n rọ́dún tuntun. Bẹ́yìn náà tẹ́ ẹ̀ bá bísì tó bá yẹ pé ẹ ráàyè. Ẹ jẹ́ àjọ gbé fún bàbá God lókè ó yẹ náà. Gbé fún bàbá àgbàlagbà yìí. Ó tún ti zẹ̀. A tún ti bẹ̀rẹ̀ ọdún tuntun, ó tún ti yá nìyẹn. Anything can happen at any time. Movement láyé o. Ó tún ti zẹ̀. A tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún tuntun nìyẹn. Kábíyèsí rẹ̀ Aisha Ọládẹjọ́. Ẹ̀rọ lọ́wọ́ bọ́sìnì bó ṣe ó tẹ̀ fún dídí ọdún ó tún ti bẹ̀rẹ̀ báyìí ní ìsinmi rí. Bàrìbà wàá ṣeré ọdún tuntun tún ti bẹ̀rẹ̀. Ààyè wàá dà no time to check time. Mo ti rí àwọn èèyàn mi bẹ̀ mo ń kí yín o. Mo káwọn èèyàn lánàá bí n bá ní n fi gbogbo bí ọ̀sẹ̀ kan kí àwọn èèyàn á kàn mọ́ kíra wa náà ni adúpẹ́ ọpẹ́ náà la fi ń dú. Máyọ̀wá Ọdẹ́kúnlé Igwe Ìjayà ní gbogbo olódó ń bẹ̀ yẹn gbogbo báńkì gbogbo fi wọnú ẹrùn mú lọ. Máyọ̀wá Ọdẹ́kúnlé Ìjayà àwọn ti gọ́nàsì ni mí létí torí wípé wọ́n sọ di bọ̀dọ́ọ̀dẹ̀ lánàá kí n má kí mo gbọ́dọ̀ kí torí pé àjọ bẹ̀rẹ̀ ọdún àwọn tó ń fi wá sílẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún nìyẹn. Àwọn èèyàn mi ti ń sọ̀kalẹ̀ sórí Facebook Live. Ẹ máa lọ sórí Facebook Live ti Kọ́lá Ọmọ́tòṣọ́. Ó mọ́lẹ̀ rókòṣo bí ojú ọmọdé. Ẹ máa wò mí bó ṣe ń ṣe sòǹdẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń pè tí mi ò dì. Ẹ máa lọ sórí Facebook Live ti Olúyọ̀lé 98.5 FM. Olúyọ̀lé 98.5 FM. Òun náà ń tan dá gidigba síbẹ̀. Wàhálà. Èmi máa lò mí.
láwọn náà ọdún tuntun àwọn náà ọdún tuntun mẹ́n á dúpẹ́ ni mo rí ọ̀nbẹ̀ ó dúró rẹ̀ Sodiq Atoyemi Akóredé nìyẹn o Akóredé bread lára àwọn tó ń support wa lọ́dún tá a wà nìyẹn o ó ti fún àwọn èèyàn ní búrẹ́dì nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí kó tó di pọ́rọ̀ dọ́là dé kó tó di pé fúláwà mọ́ anybody lọ wàhálà bú fúláwà mọ́ anybody lọ Jẹ̀mílà kí ló ṣẹlẹ̀ mí lọ́rùn lẹ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nínú ọdún yìí Akóredé ó tún wà pẹ̀lú wa lágbára Ọlọ́run ọba ó jẹ́ òní ọtí Akóredé bread ó ṣe ń gbà àwọn tí wọ́n ti àtìlẹ́yìn fún wa lọ́dún tí a lò kọjá nìyẹn a retí àtìlẹ́yìn yín lọ́dún tá a wà yìí a ti ń retí ẹ̀ lọ́wọ́ báyìí ìkéde ìpolówó ọjà gbogbo yín ibi náà ní kẹ́ ẹ mọ́ kó bọ̀ ẹ má tún kó lọ sí anywhere ibi ni ẹ mọ́ kó bọ̀ kọ́lọ̀ mọ́tò ṣẹyìn kí mo wà ń bí fún yín owó wa ò tí ẹ̀ wá gara rárá gbà lọ́dún tá a wà yìí àwọn ọ̀gbìnmọ̀ olùṣàkóso bí owó tí ò gara ni ọ̀dẹ́gbọ́lé máa ìwà tí igwe ó ní happy new year mo rí yín Bami Ismail ọmọtòṣọ ẹ ṣeun gbà Mr. D to the world Prince Akinola A. Gabriel wọ́n ní job well done àkú ọdún à ń ṣeré ọdún à ń kíra pé àkú ọdún lọ́wọ́ ni wàá ti máa gbọ́ ọ̀la òní wọ́n máa ṣe káàmpù fúnkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà ní Abu Dhabi ibi tí àwọn ọmọ mi ológo tí wọ́n ti tún bẹ̀rẹ̀ sí ní máa gbáradì síwájú ti ìdíje ti AFCON ti tọdún yìí tó ti dé tó ti wọlé tọ̀ wá tán báyìí ìdíje AFCON tọdún yìí mo sọ àwọn nǹkan kan fún yín lórí ẹ̀ mo sọ díẹ̀ fún yín bẹ̀ lánàá wípé ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà wọ́n lu ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n lù wọ́n lọ́gọ ẹnu pẹ̀lú ìrètí wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kò sí nǹkan méjì tó yẹ ká máa retí tí ó yẹ kó ju yí pé ká gba ife ẹ̀yẹ ti AFCON lọ ní Ivory Coast ṣé a tó bẹ́ẹ̀ láti gbà á àkú ọdún àkúyẹ̀dún àwọn tó ń pè mí nìkí fi Monday gba kọ́ọ̀lù yìí wàhálà Oyèwálé Newman Ìdòwú àwọn náà ti ń kí mi happy new year lórí Facebook live ti Kọ́lá Ọmọtọ́ṣọ́ tani bá ń gbé kọ́mẹ̀ntì ti Olúyọ̀lé ẹ bá ń gbé kọ́mẹ̀ntì ti Olúyọ̀lé jáde a máa ṣe nǹkan mo wà pẹ̀lú yín o. mo ṣe àwọn ìlérí kan mo ṣe fún yín lánàá ẹ máa tẹ̀lé mi bọ̀ lórí Olúyọ̀lé 8.5 FM báyìí bẹ́ẹ̀ ṣe ti ń tẹ̀lé ti Kọ́lá Ọmọtọ́ṣọ́ yẹn náà ẹ máa tẹ̀lé mi bọ̀ lórí ti Olúyọ̀lé yẹn náà ẹ ṣe àyìnà àtiwọ́ náà ọdún tuntun ṣó fẹ́ máa ṣàwọn ni àtiwọ́ náà ọdún tuntun ṣó fẹ́ máa ṣàwọn ni ó yá má ṣàwọn náà ṣó fẹ́ máa ṣàwọn ni ó yá sọ̀rọ̀ sókè ọdún tuntun láti dé ó yá sọ̀rọ̀ sókè gbọ́ sọ̀rọ̀ ó yá gbọ́ sọ̀rọ̀ gbọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè náà. àwọn ìlérí kan wà tí mo ṣe fún yín lánàá wípé màá ṣe adìẹ ọlọ́mọ rẹ̀ lẹ̀ fún yín lónìí ẹ sì mọ̀ yí pé Ọlọ́run ọba mi oní máa ń sọ bẹ́ẹ̀ tí máa ń ṣe bẹ́ẹ̀ bá a bá fẹ́ tọ́ra wa jẹ lókù mélòó lára tí a. ara ọ̀rọ̀ tí mo sọ lánàá òun ni pé díẹ̀ nínú àwọn ìrírí eléyìí tá a rí lọ́dún tá a lò kọjá yìí tí í ṣe ọdún 2023 ògbólógbó ọdún 2023 níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá lọ́tún àti lósì mélòó la fẹ́ sọ mélòó la fẹ́ kà
nínú ẹ̀yìn àdépèlé tinú ọ̀run tòde ọjọ́ àwọn ilé tó tún fẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀ mélòó la fẹ́ ọ̀dọ̀ bàmí wálé rúfáì mo ti já tó yẹn. ìbá rẹ̀ kúkú lájà àwọn èdè bábẹ́ èdè nìyẹn. ó ní wọ́n mix ẹ̀ ọmọ tí mò ń sọ fún ẹ. lọ́dún tá a lò kọjá yìí torílẹ̀-èdè Spain tí kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn fún ìgbà àkọ́kọ́ tí wọ́n gba ife ẹ̀yẹ ti àgbáyé ti tàwọn títóbìnrin tí wọ́n lu ilẹ̀ Gẹ̀ẹ́sì ìlú ọba aláyélúwà ọba kọjá yìí nínú ti ìdíje ti eré ìdárayá àti rọ́gbì tó ti ń dún gbìgbìgbì. orílẹ̀-èdè South Africa tí wọ́n tún fi ara wọn gẹ́gẹ́ bí ọ̀gá at the top lẹ́yìn tí wọ́n ti gba ife ẹ̀yẹ àgbáyé ti rọ́gbì lọ́dún 1995 tí wọ́n gbà lọ́dún 2007 tí wọ́n gbà lọ́dún 2019 wọ́n tún gbà lọ́dún tá a lò kọjá yìí ògbólógbó ọdún 2023 ó tún di bẹ́ni bá jọ ní ó tún di bẹ́yìn bá ń jọyàn 2023 ti lọ. ọdún 2023 nínú eré ìdárayá tẹ́nísì tí LeBron James fi ọ̀pọ̀lọpọ̀ ìtàn balẹ̀ nípa mímú àmì eléyìí tó pọ̀ jùlọ. LeBron James tíkọ̀ ti Los Angeles Lakers ìfigagbága àwọn àti Oklahoma City Thunder. ẹ̀ńtà ń sọ òye lé wo bó ṣe ń wò ó fi ọ̀pọ̀ ìtàn balẹ̀ ń bẹ̀. ẹ̀nà kí àwọn unity mi pa akú ọdún o akú ọdún akú ìyèdùn bẹ́ẹ̀ ò bá yín ìwà yẹ ká yinra wa o. torí tẹ́ ẹ bá gbọ́kọ́dọ̀ mọ́tòṣọ́ tó ń ṣe lálálá ló ń ṣe tátátá kì í ṣeṣẹ́ ẹnìkan apọ̀ ń bẹ̀ o. tẹ́ ẹ bá ń gbọ́kọ́dọ̀ mọ́tòṣọ́ tàbí tẹ́ ẹ ń wò mí lórí tẹlifíṣàn tẹ́ ẹ rí àwọn visuals ẹ rí ọjọ́ tí wọ́n lu Chelsea sorry tẹ́ ẹ rí ọjọ́ tí wọ́n lu Man U sorry tẹ́ ẹ rí ọjọ́ tí wọ́n tọ́jà anybody anyway tẹ́ ẹ fẹ́ tún wò tẹ́ ẹ gbé tẹlifíṣàn nù yín sórí BCOS TV tí ò sírú ẹ̀ tẹ́ ẹ tẹ̀ sí gbìnrà tẹ́ ẹ rí àwọn visuals yẹn wò ẹ kì í ṣe mí nìkan mò ń dá ṣe àwọn tó ń ṣe akọ́ṣẹ́ lábẹ́nú akú ọdún akú ìyèdùn Olúwàjí Ògúnmọ́lá the sport capitano bẹ̀ ni afcon tọdún yìí ó ti ń di ẹrù rẹ̀ ní tiẹ̀ lẹ́ Olúwàjí Ògúnmọ́lá compliment of the season àwọn ti unity mẹ́jẹ̀ kí wọ́n fi mí lọ́rùn lẹ́ o. Victor Òpópó compliment of the season. Tóbilọ́ba Ajéwọlé ìrìn àjò tiẹ̀ pọ̀ lọ́dún 2023 tá a lò kọjá yẹn bẹ́nìkan bá láàgbìyànjú nílé akéde kó náà ṣe tiẹ̀ kárì bẹ́nìkan bá láàgbìyànjú ní apá abidá wáyé kó náà ṣe tiẹ̀ kárì o. bá a ṣe lọ Uyo lọ cover event live and direct bẹ́ẹ̀ náà láwà l'Àbújá ó yá tún wá sọ mí tó ṣe mí ọpẹ́ láàfin máa dùn ọpẹ́ ọdún tuntun ni mò ń dún lọ́wọ́ fi mí lẹ̀. Lámídì Adéyẹmí Lamadex àjọrúkọ ọba Lamadex òun tẹ̀ ń ṣá prapra lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ bá ti gbé ní gbogbo ọjọ́ sátidé má wulẹ̀ tanra rẹ jẹ ọdún tuntun la tún mú yìí má yí kò ń bẹ̀. We don start make e dey go as e dey go we don start make e dey go as e dey go we don start again start now Nations Cup mo ti súnmọ́ wọn àwa náà ti ń wojú ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ Olúwàjí lọ máa dẹ́rù ẹ̀ dáadáa ó tẹ̀ sí dẹ́rù ẹ̀ ti dì ó ti. ìdíje ti AFCON tọdún yìí eléyìí tí ó láǹfààní láti máa gbìnàyà
láàrin ibi tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n ti máa figagbága tí wọ́n ti máa figodégun síra wọn ibi tí a ti máa firi lórin tá a ti máa figi kọ́ igi nílẹ̀ òkèrè pàápàá jùlọ nínú líìgì tá a fẹ́ láti máa wò jùlọ líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì tọba láyélúwà chàlè àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan wà tí wọ́n fi ara gbá àti má rí àwọn agbábọ́ọ̀lù kan àti àwọn agbábọ́ọ̀lù kan ṣé ẹ ti wà lórí Olúyọ̀lé 98.5 FM mò ń bọ̀ ńbẹ̀ o inú kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham Hotspur Bissouma agbábọ́ọ̀lù lọ́wọ́ àárín gbogbo wọn ọmọ orílẹ̀-èdè Mali òun náà ń lọ Nations Cup wọ́n á máa míìsì ẹ̀ nínú oṣù tá a wà yìí Tottenham Hotspur agbábọ́ọ̀lù mẹ́ta òun ni wọ́n á míìsì Pape Matar náà agbábọ́ọ̀lù lọ́wọ́ àárín gbogbo ọmọ orílẹ̀-èdè Senegal wọ́n á míìsì balógun wọn Son Heung-min ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ pè ní Heung-min Son torí pé Asia Cup bí AFCON ṣe bẹ̀rẹ̀ mo sọ fún yín lánàá ó ní Asia Cup náà yóò láǹfààní láti gbéra fún ti Asia Cup Son náà kó January yìí tó o bá ti lẹ́mìí lọ wábi tí wàá jókòó sí tó o bá ti lẹ́mìí wàá kàn máa gbọ́ tàtàtà gbọ́ tàtàtà inú kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers ìjà náà ń lọ fún Asian Cup tí ó bẹ̀rẹ̀ Justin Ubna náà ń lọ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn wọn ọmọlẹ̀ Indonesia òun náà ń lọ ilé ọdún tiẹ̀ Raya náà ń lọ fún AFCON agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Algeria Traore náà ń lọ nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Wolverhampton Wanderers ọmọ orílẹ̀-èdè Mali òun náà ń lọ Nations Cup man ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham òun làánú wọ́n ń ṣe méjì Tottenham Forest ọ̀yá náà ọláìná ọmọ mi gbàdí ìsọmọ àlè ṣé kò ní lọ Nations Cup ni ọláìná ń lọ Nations Cup ọláìná ń lọ Nations Cup man ara àwọn tí Nottingham máa míìsì nìyẹn nínú oṣù kìíní tá a dáṣẹ̀wọ̀ yìí fún ti ìdíje ti AFCON Serge Aurier ń lọ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn yóò lọ darapọ̀ máwọn ojúgbà rẹ̀ ní Ivory Coast Willy Bolly òun náà ń lọ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn Ivory Coast náà ni tó tẹ̀yẹ̀ pé àwọn náà fẹ́ gbà àlejò bákan náà ni Ibrahim Sangare agbábọ́ọ̀lù lọ́wọ́ àárín gbùngbùn ti Ivory Coast òun náà ń lọ fún AFCON àwọn tí Nottingham máa míìsì nìyẹn o Musa Nakete ọmọ Senegal òun náà ń lọ Kouyaté náà ti Senegal òun náà ń lọ àwọn agbábọ́ọ̀lù tí Nottingham máa míìsì mẹ́fà ṣáńgílẹ́sì nìyẹn tá a ṣèrè kà lọ́wọ́lọ́wọ́ báyìí ní o máa gbọ́ mi. ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham mo dé sọ tí wọ́n fún yín. ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man United àwọn ará abẹ́tù ti dé Sofia Amrabat ọmọlẹ̀ Morocco ó tẹ̀yẹ́ pé ọ̀nà ló wà nínú Man United báyìí òun náà lọ fún AFCON nìyẹn o Amad Diallo ọmọlẹ̀ Ivory Coast ọmọ onílùú tó yẹ pé àwọn náà gbàlejò òun náà ń lọ ẹ̀yìn Man U tún ti ń gbọ́ báyìí o January látún ti dé báyìí ògo ni mí ògo rẹ̀ mo ti mọ̀ ti pẹ́ ọmọ ayùn kan wá kọrú orin yẹn lẹ́gbẹ̀ẹ́ nìkan ìyẹn bá fún ní wàhálà ìyẹn bá fún ní ìfọ̀tí burúkú ológo ògo wà ẹ̀gbọ́n ṣèmi mo fún wọn fọ̀tí Andre Onana oyeye mà ṣara
ó dẹ̀ lè má wà yé lọ́dún tá a wà yé ọdún tuntun la wà yé ó lè má yé fún yín mọ́ máa ń yọ ẹ fọkànbalẹ̀ ẹ lọ fọkànbalẹ̀ máa yọ ẹ lọ fọkànbalẹ̀ ó lè má yé fún yín mọ́ lọ́dún tá a wà yé Andre Onana òun náà ń tẹ̀lé Cameroon lọ ẹ máa miss ẹ̀ gbogbo Chelsea ẹ̀yin dà gbogbo Chelsea ẹ̀yin dà gbogbo Chelsea ẹ̀yin dà ẹ̀yin dà náà ẹ̀yin Chelsea gbogbo Chelsea ẹ̀yin dà ẹ ní problem agbábọ́ọ̀lù kan péré la ṣì ń fojú sùn báyìí wípé nínú oṣù kínní bí AFCON àti Asian Cup ṣe fẹ́ bẹ̀rẹ̀ òun ló ṣeé ṣe kí ayùn rẹ̀ kó yún yín Nicholas Jackson lórúkọ rẹ̀ ń jẹ́ agbábọ́ọ̀lù ní àtàmátàsé yín ọmọ orílẹ̀-èdè Senegal Nicholas Jackson ó ní Nicholas Jackson òun náà lọ gbá AFCON aha Crystal Palace Jordan Ayew ń lọ Ghana o Dokore ọmọ ilẹ̀ Mali ó ń lọ Mali o èmi máa ń dùn mí. ó dẹ̀ jẹ́ kí n fò sókè gbogbo Gunners ohun tún dà ẹ̀yin dà ohun tún dà ẹ̀yin dà gbogbo Gunners ẹ̀yin dà ó yá ẹ̀yin dà náà sọ̀rọ̀ sókè ẹ̀yin dà náà agbábọ́ọ̀lù mẹ́ta òun lẹ́nu ti ń kùn báyìí táwọn náà ń lọ fún ti AFCON nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal fóṣù kìíní tá a wà yìí wọnú oṣù kejì ṣé máa miss ẹ̀ ó yá sọ fún mi wàá miss ẹ̀ ò ní miss ẹ̀ wàá miss ẹ̀ àyè Fẹ̀múlà Kásà ṣé wàá miss ẹ̀ lẹ́ni yóò darapọ̀ mọ́ Íjíbítì ṣé máa miss ẹ̀ gbogbo Gunners. Takiro Tomiyasu agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn yíyẹ òun náà ó lọ fún Asian Cup lílẹ̀ rẹ̀ tí í ṣe Japan ṣe máa miss ẹ̀. Thomas Partey after party Thomas Partey agbábọ́ọ̀lù lọ́wọ́ àárín gbogbo yín yóò lọ Nations Cup mẹ́ pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀ Ghana kí n sọ. ẹ ti gbọ́ pé Hugo Lloris aṣọ́lé tí í ṣe balógun Tottenham Hotspur ó ti lọ mórílẹ̀ Amẹ́ríkà bí iṣẹ́ ń bá yín sọ̀rọ̀ yìí wàá ti máa gbọ́ bẹ́ẹ̀ bá ti gbọ́ ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ máa gbọ́ torí pé ti mọ̀ pé n tí máa fún yín gbọ́ kì í ṣe ìgbọ́kúgbọ́ lẹ́yìí ni kọfáàmù ń bẹ àpò àti tóní wọ́n pè Hugo Lloris ó tọ́jọ́ mẹ́ta tó ti wà nínú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Tottenham ọdún 2012 olùdarapọ̀ mọ́ Tottenham láti inú ọkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Olympique Lyon torílẹ̀-èdè ti France ẹ wò mí ìgbà tó di ọdún 2015 ó ní Mauricio Pochettino òun ló sọ di balógun fúnkọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí a kì í ṣe ọ̀rẹ́ èròkáyọ̀ ó dídí ọdún 11 ó ní aṣọ́lé yìí ó ló lò nínú Tottenham kó tó di pé ó ti padà darapọ̀ mọ́ Los Angeles FC nílẹ̀ Amẹ́ríkà báyìí lẹ́yìn ọdún 11 báwo lò ní ó ṣe rí o ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti bẹ̀rẹ̀ nìyẹn kò ṣeé dúró wò kò sákòókò láti wà kókò ó lọ fà bí àfà tó ń fa tẹ̀sùbà ó lọ fà ẹ̀lẹ́ ọmọ mi Jídé Jàìdán ó lọ fà gan lẹ́yìn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àná ó tún lọ fà gan ó lọ fà gan sẹ́ẹ̀ báwo lò ní òdìṣẹ́ rí gbogbo wa láti gbọ́ pé Tottenham lu AFC Bournemouth lámì ayò 3-1 lánàá bákan náà ó ní Fulham ó sọ Arsenal àdébọ̀dá ọ̀dẹ̀ pẹ̀lú àmì ayò 2-1 lánàá ìgbà tá a fi dáṣẹ̀ wọnú ọdún tuntun Liverpool ló wà lókè tí pọ́n tábìlì Liverpool ni gbogbo Liverpool ọwọ́ ẹ̀dà òun tún dà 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 náà.
gbogbo Liverpool dà wọ́n tẹ̀ jẹ́ pábì kan náà làwọn àti Aston Villa onájọ ní Liverpool ló gbé ipò kínní wọ inú ọdún tuntun pẹ̀lú àmì 42 àwọn àti Aston Villa pẹ̀lú àmì 42 tó mọ̀ gbọ́ ẹjẹ́ ń ka mẹ́wàá àkọ́kọ́ fún yín Manchester City pẹ̀lú 40 àmì nípò kẹta àwọn àti Arsenal 40 àmì náà jọ ní nípò kẹta ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Tottenham ipò karùn-ún náà bá wọnú ọdún tuntun pẹ̀lú àmì 39 West Ham United nípò kẹfà àmì 23 33 points Man United bára wọn nípò keje pẹ̀lú àmì 21 Brighton nípò kẹjọ pẹ̀lú 30 àmì Newcastle nípò kẹsàn-án pẹ̀lú àmì 29 ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Chelsea up Chelsea 10 lẹ́wà up Chelsea láìdé abúlé 10 lẹ́wà bàbá 70 10 lẹ́wà l'Atlanta Georgia 10 lẹ́wà 10 lẹ́wà Happy New Year now onílò níjẹ́ ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ Liverpool àti Newcastle United ni wọ́n tún jọ máa lọ́ṣọ́ mọ́ra wọn lọ́rùn gbọ́n bọ́tìnì ara wọn jábọ́ lẹ̀ pẹ̀rẹ̀pẹ̀ aago 9 lálẹ́ òní ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ epo ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Liverpool àti Newcastle United yóò láǹfààní àti máa ṣèképe ẹ̀jẹ̀ máa gbé bọ́dì orí aago tẹ́ fi bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò rèé ọdún tuntun la wà yìí ẹ bá wa dòwò pọ̀ ẹ sì rí wípé rere lolúwa 080 32 84 91 94 Big Sam set àwọn ti Barcelona nìyẹn set àwọn Barca àwọn ti Big Sam ní set àwọn Barca àbí kẹ́ lọ sórí TikTok àsìkọ́lá ọmọ tọ̀ṣọ̀lẹ́ máa bá ń bẹ̀ lórí TikTok 080 32 84 91 94 Adékọ́lá ọmọ tọ̀ṣọ̀ lórúkọ tèmi ẹjẹ́ ń pàdé lórí BCOS TV láago 2 sáago 3 tó bá di lọ́sàn-án lálágbára Ọlọ́run ọba títí gbà yẹn èmi ò wọ́ṣú gbẹ̀ngbẹ̀ náà ni mo ṣe ń gbẹ́sẹ̀ ọdún tuntun láwà yìí má lọ gọ́ màá rí yín létà kó ń bẹ̀yẹn náà kí o gbèsè rí mẹ́mọ́. wọ̀kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣe mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́bálẹ̀ fẹ́ ṣe ẹ torí agbágbé àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 091 58 70 3300 lórí agbágbé kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkan náà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde Oríta Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own. Yes, you're tuned to Oluyole 98.5 FM Ibadan. This is to let you know that we will be bringing you the repeat broadcast of the Governor Engineer Seyi Makide's New Year address to the good people of Oyo State at exactly 4 o'clock and 7 p.m. Please stay tuned. Nurse, mo máa rí ìpè yín láìpẹ́ yìí. Ṣé àlàáfíà ni ayọ̀ wà? Níṣe ni olùkọ́ ayọ̀ ní kó máa lọ sílé ìwòsàn ní gbogbo ìgbà.
nítorí ikọ́ rẹ̀ tí ò dáwọ́ dúró rárá. pẹ̀lẹ́ Ayọ̀ òótọ́ mà ní níṣe ni ara ẹ̀ ń gbóná pàápàá ṣùgbọ́n a ti fún ní oògùn ikọ́ bíi ìgò 2 lò báyìí. tí ikọ́ bá kọ̀ tí ò lọ ó lè jẹ́ atọ́nà fún àìsàn mìíràn náà bíi ikọ́ ife. nọ́ọ̀sì ṣé ọmọ ọdún 7 lè kó àìsàn ikọ́ ife ni. bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́ni Babátúndé mo rí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ wa pàápàá náà lọ́sẹ̀ tó kọjá tí ó ní àwọn àmì ara irú eléyìí náà ẹ ṣe àyẹ̀wò kẹ́ ẹ lè mọ̀ dájú. ẹgbẹ́ ọ̀kámọ́ ohun tí ń ṣe. àwọn ọmọdé. Olúyọ̀lé FM oúnjálálá oúnjá tòòròtò Olúyọ̀lé FM ó kilẹ̀ létí. Olúyọ̀lé FM ó báradọ́gba kì í rin sìn bí ọmọ àwélé ó já gàràgà ní fara olùkọ́yìn tètò tó rin ti ròyìn ní yùngbà yùngbà ajídára bí ìṣù ẹ̀lú fíkà fábẹ́lá tẹ̀ 98.5 FM ìkòkò ọbẹ̀ fún gbogbo ẹlẹgbẹ́ tó kù máa. FM oúnjálálá oúnjá tòòròtò Olúyọ̀lé FM ó kilẹ̀ létí. Olúyọ̀lé FM ó báradọ́gba kì í rin sìn bí ọmọ àwélé ó já gàràgà ní fara olùkọ́yìn tètò tó rin ti ròyìn ní yùngbà yùngbà ajídára bí ìṣù ẹ̀lú fíkà fábẹ́lá tẹ̀ 98.5 FM ìkòkò ọbẹ̀ fún gbogbo ẹlẹgbẹ́ tó kù máa gbọ́ lọ. nígbà tí aago 12 ti kọjá ìṣẹ́jú 5 níkànnì Olúyọ̀lé 98.5 FM nìbàdàn àkọ́ṣe ètò láti fi sàmì àyájọ́ ọdún tuntun òní tí à ń pè ní ìpinnu ọdún tuntun ní a ó máa mú wá fún yín pẹ̀lú Tinúadé Àtọ́yọ̀sọ́yẹ àti Ayọ̀lá Dúródọ́lá bó tilẹ̀ jẹ́ wípé àwọn lọ mọmi díẹ̀ náà. wọ́n ń bọ̀ láìpẹ́. wọ́n ń bọ̀ láìpẹ́. àmàkù ọdún ni àmàkù yèdùn. Ọlọ́run ẹ̀mí ṣọ̀pọ̀ ẹ̀. Ọlọ́run ká máa dúpẹ́ ni ṣáàkì ká máa dúpẹ́ ni ká máa dúpẹ́ ni ká máa dúpẹ́ ní gbogbo ọ̀nà ká máa fi dúpẹ́ fún Ọlọ́run nítorí pé a lọ lọ́dún tó kọjá oyè ọdún tó kọjá àwa náà wàá tún ní lọ́dún yìí ọpẹ́ ni ká máa dún wọ́n á ní ká wá ṣe ìpinnu ọdún ṣé mo ti ń pọ́n pè ní ìpinnu ọdún. bẹ́ẹ̀ni ìpinnu ọdún. àṣebí ìpinnu ọdún náà ni ṣèbó náà láti sọ yẹn. a ní ṣèpìwọ̀ ẹ̀ mọ̀ tẹ̀lé bí ọ̀dọ́. ẹṣẹ́ tí wọ́n mi tán ṣé ó lọ tààrà ó yẹ máa bọ̀ Tinúadé máa bọ̀ ń bí Tinúadé máa bọ̀ ń bí a kú ọdún. dédé ẹ̀ ló ṣe. a máa kú ọdún. àní dédé ẹ̀ ló ṣe. ó ti dáa. léètì kọ́mà. ta ni létí kọ́mà ó máa go tèmi tí wà ń bíṣẹ́ lé ní. mọ̀mọ́ bẹ́ẹ̀. mọ̀mọ́ ago tó ti wà ní. tó bá mọ̀ ò ní pe létí kọ́mà. ọmọ ọlọ́dún. gbogbo wa lọ́lọ́dún. ọmọ ọlọ́dún yẹra wò kòkòrò kan ló wà lẹ́yìn rẹ̀ ní ṣé kí n bẹ́ẹ̀ yọ. ọmọ ọlọ́dún yẹra wò àti ọdún ẹ̀mí wo ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára. àmì o àti wọnú ọdún tuntun ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa. ọdún àánú ọdún àmúṣe ìlérí ọjọ́ tó ti pẹ́ lọ́lọ́run á ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa àwa ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ ilẹ̀kùn rere ó máa ṣí fún wa nínú ọdún yìí ká ṣàtì nígbàgbọ́ ká má ṣiyèméjì ká sì ní ìrètí ká nírètí gbogbo bá a ṣe fẹ́ kórí fún wa nínú ọdún yìí àmì lórúkọ Jésù Olúwa wa àmì.
ẹ káàbọ̀ sórí ètò yín, ètò tí a pè ní àkànṣe fún ti ọdún tuntun. Wọ́n ní ìpinnu ọdún tuntun náà la pé Dickness Tinúadé Àtọ́yọ̀sóyè wọ́n ti ṣàdúrà ọdún fún wa. Tinúadé Àtọ́yọ̀sóyè. Tinúadé Àtọ́yọ̀sóyè ṣé mo gbà? Dickness wọ́n ti ṣàdúrà fún wa. Mo sì nígbàgbọ́ pé àdúrà náà ni ó gbà lórí wa. Àkànṣe ní ètò yìí tá a pè ní ìpinnu ọdún. Kí là ń pè ní ìpinnu ọdún? Esma. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìpinnu ọdún, ó túmọ̀ sí. Ẹ má ti sọ, ẹ jẹ́ káwọn àlejò sọ náà yẹn. Kí ló wá darí ìbéèrè sí mi sí? Tí sí pé mo fún yín jam question. Ó ń jà lára ẹ̀ gan. Mo fún yín jam question ni. Mo fún yín nítorí alálejò àwọn tó sọ fún wa pé kí là ń pè ní ìpinnu ọdún. Báwo la ṣe ń ṣe ìpinnu ọdún? Àwọn ló ń ṣe ìpinnu ọdún. Ǹjẹ́ ó ṣeé ṣe ká mú ìpinnu tá a bá ṣe ní ọdún lọ́jọ́ èní tó ṣeé ṣe ká mú. Kí ni àwọn nǹkan tó máa ń jẹ́ bí àkùdé fún ìpinnu tá a bá ṣe tí fi wá sí ìmúṣẹ? Ó pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ti ṣe ìpinnu lọ́dún lẹ́yìn ọjọ́ kìíní ọjọ́ kejì ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì nígbà tó bá fi máa tọ́sẹ̀ kẹta àti gbàgbé ìpinnu tá a ṣe lábàá padà sínú ìwà àtijọ́ wa. Nígbà tó bá wá di pé ọdún ń lọ tọ́dún bá wá dá méjì láwọn ọ̀pẹ ẹgbọ́n náà ìpinnu tí mo mọ̀ ṣe àwọn nǹkan tí mo sọ pé mi ò ní ṣe mọ́ àwọn nǹkan tí mo ní màá ṣe ǹjẹ́ mo tiẹ̀ ṣàmúlò ẹ̀ nígbà bá ṣe àgbéyẹ̀wò lórí ìpinnu tá a ṣe á rí pa kùnà á wàá sọ lọ́kàn ara wa pé kọ́lọ́ ràn mí lọ́wọ́ màá dẹ̀ gbé ìgbésẹ̀ lórí ìpinnu tí mo ṣe. Àmọ́ kí ló máa ń jẹ́ kí àkùdé bá ìpinnu tá a bá ṣe tí a kì í fi ń lè ń ṣe gẹ́gẹ́ bá a ṣe ṣèpinnu pé bá a ṣe fẹ́ ṣe ni? Jẹ́ ká fọ̀rọ̀ sí ẹnu àwọn àlejò wa wọ́n bá wa dáhùn. Àlejò àkọ́kọ́ wa tí a kọ́ gbà lórí ètò yìí fún tọdún tuntun ọdún àyànràn ọdún tuntun 2024 àwọn náà ni alàgbà Sufianu Kazeem tí gbogbo èèyàn mọ̀ sí Zu Kazeem oníṣòwò ni wọ́n bákan náà wọ́n tún jẹ́ òǹwòye àwùjọ. Ẹ káàárọ̀ sà àbí ọ̀sán ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ ẹ̀yin olóòtú. Èmi náà kì í. Kì í o àkú ọdún. Yes sir. Àkú ìyèdún. Yes sir. Ẹ̀mí owó ṣọ̀pọ̀. Ọdún àyàbọ̀. Àmín sà. Ọlọ́run Ádámù wá sí o. Àmín. Gbogbo nǹkan tá a kó ọdún tuntun Ọlọ́run Elédùmarè ajẹ́kárẹ́rẹ́ náà ẹ̀. Àmín. Ajẹ́kárẹ́rìn lórí ẹ̀. Àní sunkún. Àmín. Mo kí gbogbo ọmọ Nàìjíríà látòkè délẹ̀ ní tilé toko. Mo tún wá kí àwọn ọmọ Yorùbá at same time ní tilé toko. Gbogbo bíkíbi tá a bá wà lágbàáyé àwọn ọmọ Yorùbá Ọlọ́run á jẹ́ ká kórè oko délé o. Àmín. Ọlọ́run á jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Àmín. Ọlọ́run á jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa o. Àmín. Pàtàkì. Ẹ ṣeun gan bàbá wa dúpẹ́ bàbá wa Sufianu Kazeem tí gbogbo èèyàn mọ̀ sí Zu Kazeem ẹ ṣeun gan adúpẹ́ ojú àmàrọ́dún. Tá a bá ń sọ nípa ìpinnu ó sábà máa ń wọ́pọ̀ pé nígbà tí ọdún kan bá parí tí ọdún tuntun míì wọlé lọ́pọ̀ máa ń ṣe ìpinnu. Ṣé olóòtú ìpinnu ó jẹ́ ìpalẹ̀mọ́ fún ohun gbogbo tá a bá fẹ́ ṣe láyé. Mo máa ń sọ fún àwọn èèyàn mi títí kan driver tó bá wà mí tí o bá ti ń lọ síbi iṣẹ́ ló ti máa pinnu ìrìn àjò ẹ lójúmọ́. Mo yẹ máa wa ọkọ̀ lénìí tí mi ní fi gbá nǹkan wa ti determine. Bí n bá débi tí mo fẹ́ park sí mo yẹ máa park tàbí mo yẹ máa ṣe U-turn tí n bá fẹ́ padà síbi tí mo ti ń bọ̀. Tó bá ti ń park ló ti máa pinnu ẹ̀ sílẹ̀ kò yẹ kó bẹ́ẹ̀ lójijì. Bẹ́ẹ̀ ni lórí ohun gbogbo tá a bá bá ibikíbi tá a bá bá ara wa nílé ayé ìrìn àjò tá a bá rìn ló máa determine ìpinnu wa. Ẹ̀dá tó bá wà tí ò bá ti ní ìpinnu ó ti di alágànná ó lè máa gbáàrin èèyàn ṣùgbọ́n tí ò bá ti ní ìpinnu bí mo ṣe máa bá ọ̀rẹ́ ṣe rèé bí mo ṣe máa bá ládùúgbò ṣe rèé pàápàá bí mo ṣe máa ṣe láàrin èmi àtọlọ́run tó dá mi nìyí. Determination lòyìnbó ń pè é. Tẹ́ẹ̀dá bá ti wà tí ò bá ti ní ìpinnu kò lè ní èrò ọkàn láti lólé ayé. So ìpinnu kì í ṣe nínú ọdún tuntun nìkan ṣo ní ìpinnu. Nǹkan tí mo fẹ́ fà jáde fún yín olóòtú àti fún gbogbo ọmọ Nàìjíríà ni pé kì í ṣe nínú ọdún tuntun nìkan ṣoṣo ní ìpinnu tọ́ sí bí kò ṣe pé tá a bá jí ní òwúrọ̀
ká pinnu ìrìn àjò wa ọjọ́ yẹn tá a bá pinnu ìrìn àjò wa ọjọ́ yẹn Ọlọ́run nìkan ṣo ló mọ̀ ọ́ ṣe o ṣùgbọ́n àṣìṣe ò ní pọ̀ nínú ìṣe wa níjọ́ yẹn tí a máa fi ká ọdún. ṣé a lè fi ìpinnu a lè fi wé nǹkan táwọn olóyìnbó ń pè ní kéèyàn ní ìpìyàmọ̀ ọ̀nà tá à ń pè ní planning wípé a lè fi ìpinnu wé planning pé ìpinnu mi o àti planning kí ni ìbáṣepọ̀ tó wà láàrin kéèyàn plan àti kéèyàn ní ìpinnu. èdè ní pé ìpinnu ní Yorùbá ẹ̀yin ẹ tún mọ plan yẹn sí Yorùbá torí ẹni tí ò bá gbọ́ Yorùbá tí ò gbédè ìlú ẹ̀ kò lè gbóyìnbó kó tó lè sọ òyìnbó òun láti mọ ìtumọ̀ èdè ìlú ẹ̀ tó fẹ́ sọ lóyìnbó ìgbọ́n ẹ ló tó gbóyìnbó tàbí ó fẹ́ sọ èdè míì tó yàtọ̀ sí èdè ìlú ẹ̀ òun láti kọ́kọ́ gbọ́ èdè ìlú ẹ̀ lágbọ́n jinlẹ̀ kó tó lè dé èdè ìlú míì torí èdè lóyìnbó kì í ṣe education ọ̀tọ̀ ni education Yorùbá yìí náà èdè ni education Yorùbá náà wà ní Yorùbá lọ kọ́ kò lè mọ̀ ó kàn lè jẹ́ Yorùbá ni ìpinnu ni wípé you are planning for your life o planning fún ìgbésí ayé ẹ ìdí náà tó jẹ́ pé kì í ṣọdún tuntun nìkan lè máa ní ìpinnu àti lè yàn ní àfojúsùn fún ìgbésí ayé yọ ìgbésí ayé ẹ planning yẹn tó bá ti jí láàárọ̀ ló ti máa pé ẹ wo náà ni òyìnbó ń pè ní schedule kí ni schedule ẹ lé ní schedule yẹn ni ó máa fi mọ ìtò bá lè fúnra ẹ lé ní bó bá ṣe ibi tó bá lè ṣe dé kí lẹ́jọ́ ẹ tó ṣú wà á rí i pé wà á máàkì rẹ pé 10 ni o lè máàkì 4 o lè máàkì 5 tọ́lọ́ fún ẹ ṣe ó dọ̀bílẹ̀ mọ́ ẹ síbòmíì nǹkan mi lè dẹ́ dúró fún nǹkan mi tẹ́ pé ìpinnu yẹn lè máa ó lè má wà láàmú ṣe bẹ́ẹ̀ náà ni ìpinnu ọdún bájẹ́ làárọ̀ ọ̀mùtí ni mí mo ṣe mọtí lánàá yẹn ó kù díẹ̀ káàtó mo fẹ́ fọtí sílẹ̀ ìpinnu náà nìyẹn nǹkan tí èèyàn máa ń ṣe tó kù díẹ̀ káàtó tó pọ̀ lápọ̀jù bóyá pé mi ìléèyàn náà mu tó bá ti pọ̀ lápọ̀jù èèyàn á pòfó ló omi tí mo mu lánàá ó pọ̀ jẹ́ kí n dínkù torí ó dà mí láàmú díẹ̀ so àtúnṣe òun ni ìpinnu àtúnṣe sí ìṣesí ọkọ àtìyàwó àárín ọ̀rẹ́ sọ̀rẹ́ àárín aládùúgbò sádùúgbò báwo mo ṣe fẹ́ dá láàrin wọn báwo láàrin mi àtọ́lọ́run gangan tó dá mi báwo ni ò ṣe ní bàjẹ́ ìpinnu ara ìpinnu náà ni. ẹ̀sìn tó wá dàbí ìbéèrè kejì tó gbọ́mọ pọ̀n ó ní wípé ṣé nígbà tí ọdún bá parí tí a bá ń wọnú ọdún tuntun ó ní èèyàn máa ń ṣèpinnu ni àbí kò sígbà téèyàn ò lè ṣe ìpinnu tí ó sì mú ìpinnu ẹ̀ ṣẹ. bẹ́ẹ̀ ni olóòtú mo ti dáhùn ìbéèrè yẹn wípé kì í ṣe inú ọdún tuntun nìkan ṣo ló tọ́ sí láti ṣe ìpinnu. àmọ́ wọ́pọ̀ nínú ọdún tuntun ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé àbí mo ṣe lo ọdún tó kọjá mi ìfẹ́ lò bẹ́ẹ̀ mọ́ lọ́dún yìí mo wá ṣe ìpinnu wípé àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tí mo ṣe lọ́dún tó kọjá mi ò ṣe mọ́ láàrin ọdún oṣù 12 ló wà nínú ọdún ṣé kò lè sí nǹkan tó lè mú èèyàn ṣèpinnu láàrin ọdún pé nǹkan báyìí tí ó dàbí ẹni pé mo ti jingiri nínú ẹ̀ tàbí tó kù díẹ̀ káàtó nínú ìwà àti ṣe mi tí mò ń ṣe mi ò fẹ́ ṣe mọ́ ṣé kò ṣeé ṣe láàrin ọdún ni tó fi jẹ́ pé ìgbà ọdún tuntun bá wọlé ìbẹ̀rẹ̀ ọdún la sábà máa ń ṣe. ẹ ṣe lóòtú nǹkan tí mo ń tọ́ aládàá náà ni pé ká wá ní inú ọdún tuntun nìkan la fẹ́ máa ṣe ìpinnu ó ti jìnnà jù ó ti pẹ́ jù lẹ́yìn oṣù 2 ní láti ṣẹ̀ṣẹ̀ nǹkan tó dá lè ti bàjẹ́ ìdí nìyẹn tó jẹ́ pé délé proposal yẹn gbọ́dọ̀ máa wà the bẹ́ẹ̀ agenda of the day èyàn gbọ́dọ̀ máa fi ní kọ́ra ẹ wo ìwé kíkà yẹn ẹni tó bá láàgì láti máa rí ìwé tó bá fi gáàpù lẹ̀ fún tó bá padà dé di ìwé kíkà yẹn á bẹ̀ sí kọ ẹsẹ̀ kó tó tún lè flint fún ó lè tó bí some hours bẹ́ẹ̀ náà ni Quran ìwé Ọlọ́run àwọn àáfàá wa máa ń fi yé wa wípé bá a bá ṣe jìnnà sí bẹ́ẹ̀ ló ṣe máa kọ́ wa lẹ́nu sí
bàbá ṣe súnmọ́ sí ló máa ṣe flint lẹ́nu wa òdodo dẹ̀ lọ́rọ̀ Ọlọ́run rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe nígbà gbogbo ni kì í ṣe nígbà tí ọdún kan bá ṣẹ̀dé ní ọmọ àtọ́rántí ọmọ ẹni tó ń ṣe Ọlọ́run nìkan ṣe ló ní déédéé ló mọ̀ ṣe gbogbo àwọn àṣìṣe wa à ń láti máa nóòtì ẹ̀ pé ó kù díẹ̀ káàtó irú ibi tí mo wà yìí mo lè ṣe ọ̀rọ̀ sọ tí n bá dìde màá wá prepare pé ijọ́ mi tẹ́ bá pè mí màá dẹ̀ prepare ara mi ju èyí tí mo ṣe lénìí lọ ara ìpinnu náà nìyẹn káwá ní èyí tí mo ń ṣe lọ́dún lénìí yìí o tí ò dáa máa complete ẹ̀ the ending of December 2024 ọba di 2025 máa ṣe wàá ṣe ìjẹ́ ṣe kó ti late. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ó tọ́ sí wa láti máa ṣe ìpinnu wa ní ojoojúmọ́ tọ́lọ́mbà ti ń jí wa sáyé báwo mo yẹ fẹ́ rìn báwo mo yẹ fẹ́ ṣe bí mo ṣe ṣe sí ọ̀rẹ́ mi lánàá ó kù díẹ̀ káàtó bí mo ṣe ṣe ní àdúgbò mi ó kù díẹ̀ káàtó báwo mo yẹ fẹ́ túnra mi ṣe ní ìwà àbàjẹ́ tó wà lára mi torí oníkàkù ló mọ ara ẹ̀ nínú èèyàn kan ò lè gọ́ sáà abẹ́ ẹ̀ka ẹ̀ nǹkan táwọn èèyàn mọ̀mọ́ ẹ̀ ó mọ̀mọ́ rẹ̀ because your conscience is there so that reason why tó fi jẹ́ pé ìtókù díẹ̀ káàtó nù ṣe wa ojoojúmọ́ ló yẹ ká máa refine ẹ̀ ká máa tún ṣe mo ṣe bákan sí ọ̀gá mi ò nífẹ̀ẹ́ mi má dẹ̀ tún ṣe tí ọgá bá ti tún ṣe ọ̀gá yẹn á ti mọ̀ pé ọmọọṣẹ́ mi ó ti ń tún kó kù díẹ̀ káàtó torí kó tó tọ́dún kan yẹn àárín ìwà àtọ̀gá lè ti dàrú tó o bá ti tún ṣe kó wá ní òde ọdún tó ń bọ̀ kó tó tún ṣe ìdí náà tó jẹ́ pé ojúmọ́ àní mo máa ń sọ fún driver pé tó bá ti fẹ́ kùn lè lo tó máa prepare rẹ̀ for the day ibi tí ọ̀gá mi máa ń complain tí n bá drive mo fẹ́ tún bẹ̀ yẹn ṣe ọ̀gá yẹn bá ti rí pé ńgbà tó di steering mú á ti rí pé ó ti yàtọ̀ sí tànà so ìdí nìyẹn tó jẹ́ pé ìpinnu yẹn daily ló gbọ́dọ̀ jẹ́ kò yẹ kó ẹ pọ́dún. ẹ ṣeun ìpinnu tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí lórí àwọn nǹkan wo ṣé lórí nǹkan ká mú nǹkan lórí iṣẹ́ nìkan ló yẹ ká ṣe ìpinnu lé lórí ni àbí àwọn nǹkan míì tún wà yàtọ̀ sí àwọn nǹkan tẹ́ ẹ sọ ìpé yẹ ká ṣe ìpinnu lé lórí ṣùgbọ́n àti pé àwọn owó gangan ni wọ́n máa ń ṣèpinnu ṣé ẹni tó ń ṣàìdá nìkan ni àbẹ́ni tó gbìyànjú pa òun náà tẹ̀ ń ṣe dáadáa ló yẹ kó ṣèpinnu. ẹ ṣe lóòtú mo dáhùn lẹ́ẹ̀kan pé oníkàkù ló mọ rẹ̀ tó bá ku àwa àtọlọ́hun àmọ́ bí ta kù sí ẹ̀yin lè máa wò mí léèyàn dáradára kémi dẹ̀ mọ̀ pé mò ń pretend ni pé mò ń ṣe bójúbójú so mi wá máa mọ̀ pé onídàákáṣe mi tún sọ́dọ̀ àwọn tán pè mí léèyàn dáradára yìí o jẹ́ kí n fi ara hàn nínú ìṣe wọn láti mọ̀ wọ́n kán lè mọ̀ pé òdodo ni mo jẹ́ èèyàn gidi so ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe àfọlọ́hun torí ẹ̀ lọ́nà ṣe sọ nínú àwọn ìwé mímọ́ wípé ká tọ́lọ́rẹ́ ìkùn ló máa ṣe dáadáa ṣe lọ́la o ìyẹn ni ọkọ àti ìyàwó àtọkọ ọmọ àti ìyá àti bàbá ọmọ àti bàbá aládùúgbò dára torí gbogbo wa la ní ọjọ́ tá a máa fi wúlò fún ara wa so ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ tọ́lọ́rẹ́ ara wa láti tún àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó tí ẹ̀rí ọkàn tí wọ́n ń sọ fún wa torí èmi lè máa rẹ́rìn sí nísìnyí kí ìsàlẹ̀kùn mi kó má dáa èmi mo wá mọ̀ yẹn èmi máa mọ̀ pé ẹni tí mo rẹ́rìn sí tóun náà nífẹ̀ẹ́ mi. tèmi dẹ́ ń ru àìdá sí yìí ẹ̀rí ọkàn mi jẹ́ kí n ṣe ìjẹ́ even o lè bẹ́ lọ́n lé lórí pàápàá. ó fún mi ní ìpadà ọkàn sórí lágbájá. so ara ìpinnu nìyẹn tó fi jẹ́ pé kò yẹ kó jẹ́ inú ọdún tuntun la máa pinnu orí ẹ̀ lọ́lọ́ ń ṣe fún wa lóore ọ̀fẹ́ àwa kìrìsìtẹ́nì every Sunday la ń lọ sí church àwa mùsùlùmí every Friday la ń lọ sí mosque lọ sí jímọ̀ tòdẹ́sẹ̀ láti lọ máa gbọ́rọ̀ Ọlọ́run láti fi bọ́ wa yó ó tún fún àwa mùsùlùmí lóore ọ̀fẹ́ pé ká máa ṣe kírun wákàtí 5 tàbá kírun wákàtí 5 yẹn nǹkan tí ìmọ̀ máa kà sí wa létí ọ̀rọ̀ Ọlọ́run ni tó máa tù wá nínú tàbá ti jáde a máa ronú pé báwo ni àṣẹ máa ṣe tí kò ní bàjẹ́ tí àárín àwa ọ̀tọ̀ Ọlọ́run
tí ò fi ní bàjẹ́ gbogbo àwọn kásùmọ́lọ́ yẹn ó máa ń gba ìwà bàjẹ́ lọ́wọ́ gbogbo wa ìdí nìyẹn tó jẹ́ pé every Friday every Sunday ni àwa ọmọ ẹ̀dá ni à ń rí ìyípadà láti ṣe ìpinnu rere ní ojoojúmọ́ sí ara wa. ẹ ṣeun gan bàbá wa adúpẹ́ ẹ jẹ́ ká wò ó irú ipa wo ni ìpinnu ní ṣíṣe máa mú bá ìgbé ayé ẹ̀dá irú ipa wo ló máa ní nínú ayé ẹ̀dá tó bá ṣèpinnu. ìpinnu pín sọ́nà méjì. ẹ jẹ́ ká wò ó. ìpinnu rere wà ìpinnu ó kù díẹ̀ káàtó wà ẹni tó wọlé ọjà tó ń pa káàsì wọlé tó dẹ̀ lọ plan pé kán lọ rọ́ọ̀bù ẹ̀ kán lọ pa ẹni tó wà bẹ́ẹ̀ kán lè ìpinnu burúkú nìyẹn ẹni tó wá wò pé bí iléeṣẹ́ ti ń lọ tẹ́mi náà bá patronize ẹ̀ tí mò ń ṣe dáadáa iléeṣẹ́ yà máa lọ sókè ìpinnu kan náà nìyẹn ẹ rí i pé ọ̀nà méjèèjì yẹn ó ní mínì so tí ẹ bá ṣe àkíyèsí ẹ rí i wípé gbogbo ẹ̀sìn tá à ń sìn nílé ayé ó ń tọ́ wa sọ́nà láti ṣe ìpinnu rere gbogbo ẹ̀sìn tá à ń sìn nílé ayé ẹnìkan ṣe kristiani ẹnìkan ṣe islamu ẹnìkan ṣe ẹ̀sìn ìbílẹ̀ abáwo ẹ̀sìn tó wà lágbàáyé ó lé ní 200 to 300 gbogbo ẹ̀ ọlọ́run náà dẹ̀ ní láforísọ sọ ẹ rí i pé kò sí kankan tó sọ fún wa pé káwùwà bàjẹ́ ìdí nìyẹn tó fi jẹ́ wípé ìpinnu wa sẹ́ ó gbọ́dọ̀ máa wà ní ojoojúmọ́ láti máa ṣe àtúnṣe lórí ẹ̀ ẹ rí i pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wa ẹ rí i pé tí wọ́n bá máa tí àwọn tó imported ẹ̀sìn tí wọ́n gbé wá tó yàtọ̀ sẹ́sìn ìbílẹ̀ tiwa wọ́n ń takò ẹ̀sìn ìbílẹ̀ tiwa àwa tá a dẹ̀ gọ́ à ń gbà á gbogbo wa pátápátá la dẹ̀ fara gún ẹ̀sìn ìbílẹ̀ wa láti ìdílé oníkálùkù wa ẹ rí wípé tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó bá máa sọ̀rọ̀ wọ́n bá sọ̀rọ̀ bọ̀ ẹ má ṣèkà láyé o torí à ń rọ̀ lóhùn ẹ má ṣèkà débẹ̀ a ó rojọ́ ẹ rí pé ìkìlọ̀ náà fún wa wọn ò ní ká hùwà bàjẹ́ so ìdí ni ẹ jẹ́ pé ẹ̀sìn ìbílẹ̀ tiwa náà a gbọ́dọ̀ gbé lárugẹ. ẹ ṣe baba Azukazim kí ni àwọn nǹkan tí ní pápápá torí àsìkò wa pé kí ni àwọn nǹkan tó máa ń ṣe adínàgbòkú láti jẹ́ kí ọmọ ẹ̀dá lè mú ìpinnu tó bá ṣe ní ìbẹ̀rẹ̀ ọdún kí ló máa ń ṣe adínàgbòkú tí ìpinnu yẹn tí ò kì í fi wá sí ìmúṣẹ. ẹ ṣe rí ọlọ́run ọba nìkan ṣe ló ní déédéé ọlọ́run dá àwọ̀ ẹ̀dá lé ayé ká máa ṣiṣẹ́ ká máa wá ṣàtúnṣe tí a bá ní gbogbo nǹkan la máa mọ̀ ṣe a fẹ́ balance pé àwa náà ti kódà àwọn èèyàn wọ́n á fẹ́ gbàgbé ọlọ́run àwa náà máa sìn ìdí nìyẹn tó lọ́lọ́run ṣe fi kú sílẹ̀ pé ńgbọ́ bá pọ́n ilé títí gbogbo bá ṣàkó wọn ṣáde gbàgbé ẹ wọn á lè máa ṣèrántí èmi ọlọ́run. bẹ́ẹ̀ ni. so nínú ìwé mímọ́ ọlọ́run ní ẹ má fẹ́ nìkan kan wé òun ọlọ́run owú dẹ̀ lòun ṣe understand so ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sẹ́ni tó lè mọ̀ ọ́ ṣe tán láàrin ẹbí pàápàá ẹ̀yin ìyá tẹ́ jẹ́ ìyá wa tẹ́ fẹ́ràn àwa ọmọ yín ẹ rí i pé bọ́mọ bá pé mẹ́rin tó pé márùn-ún kò sọ́gbọ́n ẹ nífẹ̀ẹ́ kan jù kan lọ ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fi hàn wọ́n ní pé eléyìí tí mo dojú sọ eléyìí ni mo nífẹ̀ẹ́ kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nínú òfin ọlọ́run ṣe rí i pé bàbá gbogbo ayé ni ẹ̀yin ìyá mo tún gbóṣùbà fún yín lẹ́yìn ọlọ́run ẹ̀yin ìyá wa ló kọ̀ torí ẹ̀ ló fi jẹ́ pé tí èèyàn bá jọ̀ta tèmi tó bá ti jọ̀rẹ́ màmẹ́ ọ̀rẹ́ mi ni kò kí ń ṣọ̀tá mi torí kí ni nǹkan tí ojú ẹ̀yin ìyá wa ń rí kẹ́ tó pọ̀ wá sáyé ká tó di gbá ká tó dàwó ká tó di gbogbo ẹ̀ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun ni so that reason àmì sọ pé tọ́ ẹ pé ta ló yẹ ká máa sìn jù ẹ̀yin ìyá wa ni ìwọ̀n ẹ wá wo bọ́lọ́ ń ṣiṣẹ́ àtẹ̀múyà lọ ṣáájú bàbá ń gbà mí
kí la fẹ́ ṣe síta ló fẹ́ pè lẹ́jọ́ ẹ ṣeun gan bàbá wa ọlọ́run ọba nìkan ṣoṣo ni o kì í ṣiṣẹ́. ẹ ṣe àdúpẹ́ ẹ ṣeun gan ìdáhùn lórí ìbéèrè yẹn. a ní jù báyìí lọ pẹ̀lú bàbá wa ní abala àkọ́kọ́ ètò yìí tá a pè ní àkànṣe ìpinnu òun náà ní nǹkan tí a ti ń gbé yẹ̀wò lórí ètò mo lérò pé a ti rí tiwa mú nínú nǹkan tí bàbá wa Sufianu Kazeem tí gbogbo èèyàn mọ̀ sí Su Kazeem tí wọ́n ti bá wa sọ lórí ohun tó ń jẹ́ ìpinnu àti bá a ṣe lè ṣe láti ṣe ìpinnu àti ọ̀nà tá a lè gbà láti fi mú àwọn ìpinnu tá a bá ṣe lò ẹ ṣé bàbá wa àdúpẹ́ ẹ ṣe kọ lọ́dún àdújọ́ a máa rọ́dún o àmọ́ rírì pé a pè yín ẹ sì jẹ́ wa a máa rí yín bá. àdẹ̀kí wọ Nàìjíríà o ẹ ṣeun aṣọpọ̀ ọdún láyé o ẹ pẹ̀lẹ́. nígbà tí a tún gba àlejò míì lórí nǹkan tí a ti ń gbé yẹ̀wò yìí ẹ jẹ́ ká fẹsẹ̀ rajó díẹ̀ torí pé ọdún là ń ṣe. ẹ káàbọ̀ padà sí orí ètò yìí tá a pè ní àkànṣe ìpinnu ọdún tuntun náà ní àwàyé ètò bẹ̀rẹ̀ lẹ́nìí tí í ṣe ọjọ́ kìíní oṣù kìíní nínú ọdún 2024 gẹ́gẹ́ bí a ti ṣe ń gbà ládùúrà látìgbà tí a ti wọnú ọdún tuntun ayọ̀ àti àlàáfíà tí a fi bẹ̀rẹ̀ ọdún yìí òun náà ni a fi làjá lágbára Ọlọ́run irú ìpinnu wo la ti pinnu láti ṣe fọdún tuntun irú ìpinnu wo la fẹ́ fi bá ọdún 2024 rin ìrìn àjò tá a bẹ̀rẹ̀ níbi wákàtí mélòó sẹ́yìn ṣé kìí ṣe ìpinnu tá a ṣe tó yẹ pé lẹ́yìn ọ̀sẹ̀ kan lẹ́yìn ọjọ́ mẹ́ta àti gbàgbé ìpinnu tá a ṣe kí ni àwọn nǹkan tó máa ń gba ìpinnu gan kúrò lọ́wọ́ wa tó fi jẹ́ wípé a kì í lè ń ṣe àmúṣe ìpinnu tá a ṣe tá a fi padà sẹ́yìn àlejò wa míì wọ́n ti wà níkàlẹ̀ wọ́n ti wà ní orí afẹ́fẹ́ báyìí àwọn ni ọ̀mọ̀wé Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé ẹ jẹ́ kí n máa kí wọn káàbọ̀ sí orí ètò bàbá wa àbọ̀dúbọ̀yé o. ògbó atọ́ àsúrè ìròyìn fún mo kí ni pé a kú ọdún o àti gbogbo pátápátá ẹ̀rọ ti fi fún ọ pé a kú ọdún. àwọn ni akọ̀wé ìjọ ẹlẹ́sìn ìbílẹ̀ bẹ́ẹ̀ ni nípínlẹ̀ Ọ̀yọ́ akọ̀wé ìjọ ẹlẹ́sìn ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ òní bàbá wa ọ̀mọ̀wé Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé torí ẹ̀ náà ni a ṣe gbé wọn wá sórí ètò pé tá a bá fi ojú ọ̀tún wò ó ká tún fi ojú àlàáfíà wò ó ká jọjọ́ síra wọn. bàbá tá a bá fi àti fi ojú ọ̀tún wò ká fi ojú àlàáfíà wò ǹjẹ́ nínú ẹ̀sìn ìbílẹ̀ wa ǹjẹ́ a máa ń ṣe ìpinnu kí sì ni ìpinnu tá a máa ń ṣe nínú ẹ̀sìn ìbílẹ̀. ìpinnu omi ohun tí a lè pè ní bíi ọ̀nà
tí ẹnìkan rò wípé òun lè gbà mú ìgbà ọ̀tun bá ìgbésí ayé òun tàbí bá àwùjọ tàbí bá nǹkan kan kí àyípadà rere ó lè dé bá nǹkan náà yálà nǹkan tó ti ń dùn pé kó túbọ̀ lè máa dùn sí tàbí nǹkan tí ó dùn tó kó lè bá a dùn. Ìpinnu dàbí ìlérí téèyàn ṣe pé n ó ṣe báyìí tàbí n ò ní ṣe báyìí. Tá a bá dẹ̀ wo inú ẹ̀sìn ìbílẹ̀, ìpinnu jẹ́ ohun tó jẹ́ pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nǹkan tó jẹ́ pé ó wà láti ayé àwọn tí à ń tẹ̀lé tí a pè ní ìmọ̀lẹ̀ ni. Torí pé tí a bá wo inú ẹ̀sìn ìbílẹ̀, a máa rí pé àwọn irúnmọlẹ̀ pàápàá jù a lè wo Ọ̀rúnmìlà nínú ọdún Ifá kan, torí pé bí ó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ọdún nìkan la máa ń torí ẹ̀ ṣe ìpinnu. Nínú ọdún Ifá kan ríbi tí Ọ̀rúnmìlà tó ti bọ́ sínú ọdún tuntun tó náà wá wò wípé kí ni nǹkan tó yẹ kóun ṣe pẹ̀lú bí nǹkan ṣe ń lọ. Ifá ní apẹ́ ní ìgbẹ́gi àkúdàgbẹ́ rẹ̀ fún koríko tó tó gbígbé ṣe lọ́wọ́ òjòkó bí bá ṣe wúre pé ọdún tá a kó sí yìí yóò sàn gbogbo iwájú ọdún yìí tó kọjá lọ, ire gbogbo yóò lè sí lọ́wọ́ wa. Ọ̀rúnmìlà fẹ́ wọnú ọdún tuntun, a pé kí ni inú ọdún tuntun tí òun fẹ́ wọ̀ yìí, òun fẹ́ kí ó dòjú ọdún yìí tó lọ. Ṣùgbọ́n báwo á lè yànjú máa ń ṣe tí nǹkan fi máa ń yàtọ̀ tó fi máa ń dòjú tàtẹ̀yìnwá lọ, òun náà ní ta pè nípìnlẹ̀. Nínú ẹsẹ̀ bákan náà Ọ̀rúnmìlà nífẹ̀ẹ́ sí olóńgbò pìrì àparò nígbà fún Ọ̀rúnmìlà ìgbà ọmọ ìṣòwò ìjàkadì káyé. Ọ̀rúnmìlà ọwọ́ aṣọ ń bẹ̀ wípé òun ń ṣòwò ìjàkadì, ó dàbí ká sọ wípé kò sí ẹnì kankan tí òun táwọn jọ tàpérò gan tó jẹ́ pé ó borí òun rí. Ọ̀rúnmìlà wá ní oṣù lẹ́yìn fún bí ọdún mẹ́rìndínlógún, ó lóun wá wàrà òun rí pé gbèsè ayé òun kò yí padà sí rere, kò yàtọ̀, òun ò lásọ̀rọ̀ lọ́rùn, òun nìkan wá pè aláwọ̀ ẹ̀. Wọ́n wá lọ́rùn mi làwọn ní àwọn nǹkan kan tó ń ṣe ni kó yí padà o. Kí ni àwọn nǹkan tó ń yí padà? Wọ́n ní kò sẹ́ni tẹ́ ẹjọ́ tàpérò gan tó borí ẹ̀ rí, ìwọ ló máa ń borí gbogbo èèyàn. Ọ̀rúnmìlà wá ní fún ọdún tuntun èyí tó wá kó sí ohun tó wọ́n mọ̀ ṣe ni pé gbogbo ẹni tó bá ti jọ ń ta ìpérò gan àwọn ni wọ́n mọ̀ borí òun kó o tiẹ̀ tó yẹ̀ wò bẹ́yẹn. Ọ̀rúnmìlà lọ́wọ́ di pé ó délé alára pè níjà, nígbà alára pè Ọ̀rúnmìlà níjà ẹ̀ ti rò pé kò sẹ́ni tó lè borí Ọ̀rúnmìlà fúnra ẹ̀ ló dẹra sílẹ̀ lálára lọ́ bá fẹ́ yan Ọ̀rúnmìlà lélẹ̀. Wọ́n ní alára, wọ́n ní ọ̀dà Ifá, àwọn ní ọba dá Ifá ọ̀sìn kú ọ̀sìn ìjà ọ̀sìn owó ló bá di pé wọ́n tó ń kó owó fún Ọ̀rúnmìlà. wọ́n ní àwọn ní ohun tó ti máa dá àwọn èèyàn tóun èèyàn ò ríre kankan fún bí ọdún mẹ́rìndínlógún nígbà tóun wá gbà kí wọ́n máa dáhùn ni wàá di oríire. Ìgbà tí ó fi tó àbùsùgbàdà gbogbo oore tí ò ní fún bí ọdún mẹ́rìndínlógún ló ti ní, ó ti láṣọ ọdẹ lọ́rùn, ó ti lẹ́ṣin nígbà téèyàn ń lo ọkọ̀ ó sìn. Ìní pé ẹ rí i pé irú ìpinnu kan náà Ọ̀rúnmìlà ṣe ni pé ká sọ pé tèmi àtẹ̀yìn bá ń tàpérò bí kéèyàn jẹ́ alájàgbìlà pé èmi ni wọ́n ṣàmọ̀ tèmi ní ọ̀nà borí tó wá wò pé jẹ́ kó o ti ẹ̀dẹ́ díẹ̀. Irú àwọn ìpinnu yẹn èèyàn gbọ́dọ̀ ṣe ìyáwó ìgbésí ayé ẹ̀ pé bóò ní ilé ayé mi ṣe rí, bóò ló ṣe ń lọ tèmi, tọkọ mi, táyà mi, tàwọn ọmọ mi, bóò ìdílé wa ṣe rí, bóò làwùjọ ṣe rí, kí ni mo tó lè ṣe kí àyípadà rere ó lè bá ìgbésí ayé mi kó bá ti yáya tó mọ́ ti àwùjọ. Ìyá wa wò pé kí ni àwọn nǹkan kan tí mò ń ṣe ọtí àmupara ni mò ń mu ni tó ń gbé owó lọ lọ́wọ́ mi tí ò jẹ́ kí n rí owó tọ́jú aya tọ́jú ọmọ nínú ọdún ìfẹ́ dẹ̀kù. Ṣé ìwà kan ni mò ń hù táwọn èèyàn ò fi nífẹ̀ẹ́ mi nínú àwùjọ ni? Èké ni mò ń ṣe ni, irọ́ ni mò ń pa ni, òfófó ni mò ń ṣe ni, oníkùn lọ́mọ̀kà. Ìwọ́ wa rò pé kí ni àwọn nǹkan tí mò ń ṣe tí ò tiẹ̀ dáa tó ti kọjá lọ wá ni pé a jẹ́ pé gbogbo nǹkan tí mo ti ń ṣe yìí ẹ jẹ́ kí ọmọ ẹgbẹ́ rí sàn lọ kí wọ́n á mú ìgbà ọ̀tún, ìyẹn là ń pè ní ìpinnu. Ó lè jẹ́ ti ìbẹ̀rẹ̀ ọdún lẹ́yìn ara pé ìpinnu tí mo wá ṣe yìí o tí ọdún yìí ó fi parí o n ò ní ìrìn àrùn òru o, n ò ní parọ́ o, n ò ní ṣèbàjẹ́ ọlọ́nìkejì o, n ò ní mutí àmupara, n ò ní lọ́nàkúnà, n ò ní rìnrìnkúrìn. ètè yẹn bá tó wá rí i pé ó tó ṣe tó dáa wọ́n á pé nínú ọdún yìí o
àwọn nǹkan báyìí tí mò ń ṣe tó dá o màá tó wá fi kún. ẹ ṣeun ọdúpẹ́ ẹni tá a bá wá ṣe ìpinnu tá a bá mú ìpinnu wa ṣẹ ojú wo ni fa fi wo ojú wo ni ẹ̀sìn ìṣẹ̀ṣe tó fi wo ká ṣèpinnu láì múṣẹ. ṣé ẹ rí. torí pé àwa la fínúfíndọ̀ tá a ṣèpinnu fúnra wa. tá a bá wá ṣerú ìpinnu bẹ́ẹ̀ tá a tẹ̀lé ń tá a ní a fẹ́ máa ṣe tó jẹ́ pé ìdí èbí wa àwọn ọ̀wà tó kù díẹ̀ káàtó tá à ń wò tẹ́lẹ̀ la tún padà sí ojú wo ni ìṣẹ̀ṣe fi wò. ẹ ṣeun àkọ́kọ́ náà kéèyàn tó lè ṣe ìpinnu torí ìpinnu dà gẹ́gẹ́ bí ìlérí èèyàn gbọ́dọ̀ ro nǹkan yẹn jinlẹ̀ kó rí pé nǹkan tí òun lè ṣe ni ó dàbí kẹ́nìkan sọ pé kí n lè rí owó tùjọ ní ọdún yìí oúnjẹ méjì ni mo fẹ́ máa jẹ lójúmọ́ mi ò ní jẹ ẹ̀mẹ́ta kí n lè máa rí owó kó jọ ó gbọ́dọ̀ lè rò pé ǹjẹ́ ara òun lè gbé kó wọ́n má jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ tí èèyàn bá wá ṣe ìpinnu ẹni yẹn tó gbọ́dọ̀ lè kóra rẹ̀ ní ìjánu kó mọ̀ pé ìpinnu tí mo ṣe yìí kí ẹni yẹn kí ó wò pé nǹkan tó ń ti fi ẹnu ara òun sọ dandan kí òun ó dúró lé ní orí tàbí nǹkan tó ń sọ pé màá ṣe báyìí ó gbọ́dọ̀ ṣe torí pé ní ọ̀pọ̀ ìgbà ẹlòmíì pàápàá ìpinnu tẹ́lòmíì bá ṣe fúnra rẹ̀ tó bá tó àsìkò kan ìrẹ̀wẹ̀sì ọkàn lè bá tàbí kó tó nípa bóyá ó ráwọn tán ṣe nǹkan yẹn tó ń dẹ̀ tí lóun ní ṣe mọ́ tàbí ó tó wò pé èyí tó fi nira àwọn láàyè ìjẹ́ kó wọn padà síbi nǹkan báyìí ìmíì ó lè jẹ́ pinnu tí ẹnìkan tó ṣe fún ọmọlàkejì ni bóyá bí àdéhùn ṣe pé ìpinnu wọn dàbí ìlérí bí àdéhùn ó wá jẹ́ ohun tí ò dáa pé tá a bá ti sọ pé tá a bá ti pinnu pé mo fẹ́ ṣe nǹkan báyìí kí èèyàn tó máa ń fà sẹ́yìn ní orí ẹ̀ kéèyàn máa lọ síwájú lọ sẹ́yìn ó jẹ́ nǹkan tó máa ń ṣe àkóbá tí a bá wo ìpinnu gẹ́gẹ́ bí ìlérí nínú ojú ifá kan ifá ní tẹ̀m̀bẹ̀lẹ̀ pé èèpọ̀nà kan gbàgbé bí lọ́fẹ̀ ńlọ́jọ́ ọ̀pọ̀ lọ́wọ́ lọ rèé jìn sọ́fìn ọmọ aráyé ẹ̀ lọ́jọ́ ọ̀pọ̀ náà ni wọ́n bá jìn sọ́fìn kéèyàn kó síbi inú kòtò tó jìn tí wọn ò lè jáde Ọbàtálá ló wá ń ti ìrànjẹ́ kó lọ sí ìrànjẹ́ ilé ó wá gbọ́ táwọn ọ̀pọ̀lọ́ tí wọ́n ń ké ó wá yọjú kí ló ṣe yín wọ́n láwọn jìn sọ́fìn ni àwọn ò lè jáde ní òun ọ̀yọ́ yín wọ́n ní tọ́ bá yọ àwọn fẹ́ ṣe ìlérí táwọn ṣe fún wọn má ṣèlérí kankan ẹjọ́ wọn yọ wọ́n ní àwọn ṣàtìlẹ̀ ẹ̀wà wọn ní bàbá arúgbó tẹ́ bá lè yọ àwọn ọ̀pá ìgbẹ̀rin fún yín ìgbẹ̀rin Ọbàtálá sì rẹ́ ni pé ẹ̀yin ọ̀pọ̀ ìrìn sí ẹni dérí ẹyọ kan pa wọ́n ní táwọn náà ṣe làwọn sọ yẹn Ọbàtálá ọba pàṣẹ pé kí òjò sú oníkójú ọ̀rọ̀ lòjò rọ̀ nínú ọ̀fìn ló bá kún fún omi bómi ṣe kún ní òkòtò làwọn ẹlọ́jọ̀ pọ̀ wọ́n bá léèfù wọ́n bá jáde wọ́n wá jáde tán Ọbàtálá wá ní ẹni erin tẹ́ lẹ́pà fóun kọ́ wọ́n bá rẹ́rìn wọn fẹsẹ̀ jẹ wọn ní bàbá arúgbó àwọn kan sọ ni wọ́n ní ṣé bẹ́ẹ̀ ṣe ń wà àwọn lè dẹ́ díẹ̀ pa bíbí omi wọ́n ní ṣé bẹ́ẹ̀ ilẹ̀ fẹnu ara yín sọ àwọn ní táwọn sọ kan ó ní kí lẹ sọ wọ́n láwọn sọ pé àwọn ọkọ̀ gba orin fún yín sórí pé oní ẹ̀kọ́ orin nǹkan wọ́gbọ́ ọ̀nà bá kọ ẹ̀yọ̀ kan wọ́n pé ọba ńlá yọmí lọ́fìn ọ̀họ́ ọyọmí ọyọmí ọ̀họ́ oníṣẹ́ńtẹ́ ẹ̀fẹ́ kan náà ọ̀nà ti dà bẹ́ẹ̀. ẹ pé nǹkan kan ni wọ́n láwọn ó ṣe tí wọ́n ṣe ẹ̀dọ̀ rí pé ní ọ̀pọ̀ ìgbà téèyàn bá wà pinnu pé màá ṣe nǹkan báyìí tí ò ṣe àkóbá tó ní fún ẹni yẹn torí ìta àwọn ọ̀pọ̀lọ́ yẹn tí irú rẹ̀ bá tó ṣẹlẹ̀ sí wọn ń jọ míì wọ́n lè má rí aláàánú àwọn ọ̀nà tó dẹ̀ máa ń gbà fi jẹ́ àkóbá náà ní ọ̀pọ̀ ìgbà ni pé nǹkan téèyàn ti ń ṣe tí ò rí àyípadà rere tó wá ní òun pinnu òun ò ní í ṣe mọ́ bóyá àyípadà rere ti fẹ́ máa dé fún díẹ̀díẹ̀ tó tún padà síbẹ̀ ṣe pé ó dàbí ìgbà tí èèyàn dá rẹ̀ padà sẹ́yìn nígbà téèyàn tó ń fa rẹ̀ tó fa ago ìtẹ̀síwájú ayé rẹ̀ sẹ́yìn ni pé tí a bá ti ṣèpinnu ó yẹ ká máa múṣẹ torí pé ìpinnu ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ múṣẹ tí èèyàn bá múṣẹ àkóbá ń bẹ́ẹ̀ fún ẹni yẹn. ẹ sọ lẹ́ẹ̀kan ẹ ní ìpinnu ọ̀nà méjì ló pín sí àbí ìpinnu ọ̀nà méjì ló pín sí. ìpinnu pín sí méjì ìpinnu àkọ́kọ́ ni pé ohun tí mò ń ṣe tí ò dáa mi ò ní í ṣe mọ́ ìkejì ni pé àwọn ohun tí mò ń ṣe tó dáa o mo tó wá pinnu pé n ò ní í yẹ̀ lórí ẹ̀ wọ́n mọ̀ tẹ̀síwájú nínú tó dáa àwọn owó nǹkan wo ní mọ̀ de ajínàgbòkú fún ìpinnu tí ì jẹ́ kí ìpinnu ẹ̀dá bóyá ní ti dáadáa kó wá sí ìmúṣẹ. ẹ ṣeun nǹkan méjì pàtàkì la lè sọ pé ó máa ń fà tí
ìpinnu ẹ̀dá tẹ́ẹ̀dá fi lè múṣẹ tàbí tí akùdé fi máa ń bà. Àkọ́kọ́ ni àìlèkóra ẹni níjàánu. Ṣé o mọ̀ pé tí mo bá ṣèpinnu pé n ò ní jẹ iyán tí ọdún yìí ó fi parí o, mo máa kóra mi níjàánu torí ó tiẹ̀ ṣeéṣe kó jẹ́ pé àsìkò yẹn ni wọ́n wá máa fi yán lọ̀ mí ni màá máa rí iyán tí wọ́n ń ṣe ọbẹ̀ tó dáa sí. Téèyàn bá ti wá lè kóra ẹ̀ níjàánu tó lòun ò ní ṣe yẹn yóò ṣe nípa bóyá àwọn ọ̀rẹ́ rẹ̀ ń ṣe àbórí ẹni tó ń ṣe, kódà kó jẹ́ ẹni tó ní òun ò ní jalè wọ́n o, tó bá tún yí owó olówó tí ọba lè pe ojú kòkòrò ẹ̀ kó kìlọ̀ fún kókóró ẹ̀ níjàánu yóò ṣe. àìlèkóra ẹni níjàánu àkọ́kọ́. Èkejì tí èèwà tún jẹ́ kí ìpinnu wá sí ìmúṣẹ ni tí a lè pè ní ogun ayé. Bẹ́ẹ̀ ni ogun ayé tún máa ń ja ìpinnu ẹni. Ogun ayé bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ rí ẹja wò ní ọ̀pọ̀ ìgbà tí èèyàn bá sọ pé mo fẹ́ ṣe nǹkan báyìí ni wọ́n fi máa ń sọ fún ẹlòmíì ìpinnu tó fẹ́ ṣe kó fi sínú. Ṣé ẹ rò pé tí èèyàn bá sọ wípé n ò ní mu ẹmu, mo fi ṣàpẹẹrẹ ni o, tí ọba ní ogun ayé bọ́yọ̀ta kan tí ẹ̀ ń gbógun sí, wọ́n lè rò pé ẹmu tó lòun ní mu á sì fún mu. Kí ló fẹ́ mu? Òun fẹ́ mu kóòkì. Wọ́n lè mú ìfẹ́ ẹlẹ́rìndòdò. Ẹ̀sùn òun fẹ́ mu ẹlẹ́rìndòdò, ẹ má bínú àpolówó ọjà. Wọ́n ti sọ pé òun fẹ́ mu omi, wọ́n lè mú kọ́ọ̀pù tí wọ́n ti fi bu ẹmu ní àwọn ọ̀tá rẹ̀ kí wọ́n pé bọ́lọ̀wọ̀ ní inú ẹmu ni ẹ bá ta ẹmu díẹ̀ sínú kìnnìún ẹgbẹ́ fún omi lè wọ́n rò pé wọ́n mú nítorí bẹ́ẹ̀ lóun ò ní omi ni ó ti mú torí pé àwọn ọ̀tá ti mọ̀ pé ó lóun ò ní ṣe báyìí òun ò ní ṣe báyìí. Tí a bá wo ní Ifá tiẹ̀ jẹ́ kí ó yà pé àwọn ìlérí kan bẹ̀ téèyàn bá ń ṣe kó máa ṣe sílé. Ifá ní ọ̀tẹ̀rẹ̀ ilẹ̀ ń yọ ọ̀tẹ̀rẹ̀ ilẹ̀ ń yọ ilẹ̀ ń yọ ara iwájú ooru ẹ̀yìn fi ó sí. Bí bàbá àkókò tí ìṣàwọ̀dé ilé onírẹ̀sọ pé oko àkókò ń lọ síbi onírẹ̀sọ wá pinnu pé ilé onírẹ̀sà tó ń lọ yìí o odó gbígbẹ́ níṣẹ́ òun tóun ṣe ni pé òun ò múra síṣẹ́ láàrin bíi ọ̀sẹ̀ kan tó bá lè gbẹ́ odó bíi ogún tó ń tà á owó rẹ̀ owó tó fi wá ọ̀nà láti rí igi tó wọ́n tó gbé odó tó ń tó gbé ọgbọ̀n ó wá ti ṣí lọ bẹ́ẹ̀ pé kó tó bí àárín ọdún òun ti di olówó òun ti dọ̀lọ́rọ̀ bó ṣe ń sọ àwọn ọ̀tá ti gbọ́ wọ́n wá lọ mú gbogbo nǹkan tí àkókò ti fi ń gbẹ́ odó táwọn ọ̀tá tó bá ti débẹ̀ wọ́n ti bá kú ẹnu àáké ní nǹkan tó fẹ́ fi gbẹ́ odó wọ́n ti gbogbo ń bọ̀ bá gbẹgbẹgbẹ torí pé kò ṣe tó bá tọ́jà kí ló ń mú kí ní ìtókù lẹ́nu yóò tún lọ tún ṣe wọ́n tó ti gbẹ̀yìn lọ nítorí wá lóun ó ṣe bí ogún odó tó lóun ó gbẹ̀ láàrin ọ̀sẹ̀ kò rẹ́yọ kan gbẹ́ wọ́n wá pé ẹran aláwo wọ́n wá ní orí àléénú ni ká máa lé ká mọ̀ létò aráyé gbogbo ọ̀fẹ́ mi tán ó ní ọ̀tẹ̀rẹ̀ ilẹ̀ ń yọ ọ̀tẹ̀rẹ̀ ilẹ̀ ń yọ ilẹ̀ ń yọ ara iwájú ooru ẹ̀yìn fi ó sí bí bàbá àkókò tí ìṣàwòrán ilé onírẹ̀ sọ pé oko orí àlẹ́ lónìí ká mọ̀ létò dé aráyé gbogbo ọ̀fẹ́ mi tán. Àwọn ogun ayé kì í jẹ́ kí ìpinnu èèyàn wá sí ìmúṣẹ lọ́pọ̀ ìgbà torí wọ́n mọ̀ gbogbo ọ̀nà tí wọ́n fi yẹ ìrìn ẹni yẹn ni wọ́n mọ̀ sán. ètò túmọ̀ sí wípé ọ̀tá wà nílé ó wà lóde pé gbogbo ohun tí a bá ti fẹ́ ṣe ká máa sọ ìpinnu wa lásọ sínú ká máa sọ sínú. ẹ wá jẹ́ ká wo àwọn ewu tó rọ̀ mọ́ wípé a ṣèpinnu tí ò fi ní wá sí ìmúṣẹ. Ipa wo ló lè ní nínú ayé ẹni tó bá ṣerú ìpinnu bẹ́ẹ̀? Àwọn èèyàn sì máa wò pé àbẹ́ ara ilé rẹ̀ ebó òun ló ń ṣèpinnu níbí pé òun ó ṣe nǹkan báyìí òun ó fi nǹkan báyìí lẹ̀ òun ò ní ṣe nǹkan báyìí mọ́ ṣé ó sì ti wá ṣe. ẹ ṣeun tí èèyàn bá ṣèpinnu àti sọ́nà tí ìpinnu yẹn wá sí ìmúṣẹ ó ní ewu torí pé àkóbá ni fún ẹni tó ṣe ìpinnu fún rẹ̀ ṣe pé àwọn nǹkan kan ló ní pé òun fẹ́ ṣe ló fẹ́ torí rẹ̀ ṣe ó torí ẹ̀ ṣèpinnu yẹn àwọn nǹkan yẹn náà ò ní wá sí ìmúṣẹ. ire tó ní tó wò wípé tó ń bá ti ṣe nǹkan báyìí àwọn eré báyìí á tẹ̀ ń lọ́wọ́ ó ṣe é ṣe káwọn eré yẹn mọ̀ tẹ ìwé ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. lẹ́yìn yẹn nínú àwùjọ téèyàn bá jẹun tó ṣèpinnu tí ò ní ìpinnu ẹ̀ ṣe àwọn èèyàn àwùjọ gan wọn fi ojú ìrírí ìwé owó ẹni bẹ́ẹ̀ ojú ẹni àbùkù ẹni àìkàsí ni wọ́n fi máa ń wo inú wọn pé ọ̀ ṣe lágbájá kò wí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ rí ojú òpùrọ́
èèyàn yẹ̀yẹ́ ni wọ́n fi máa ń wò. bó la ṣe wá fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀tá abáninípinnu jẹ́ tí ò ní jẹ́ kí ìpinnu ẹni wá sí ìmúṣẹ. ẹ ṣeun ọ̀nà láti bọ́ ní ọwọ́ ọ̀tá abáninípinnu jẹ́ àkọ́kọ́ ni pé kéèyàn ṣe àwọn ìpinnu tó mọ̀ wípé ó ṣeé ṣe fóun òun fúnra rẹ̀ kó mọ̀ ṣe ìpinnu tí òun gan dẹ́mọ̀ pé kọjá agbára òun. lẹ́yìn téèyàn bá wá ṣe ìpinnu tí ó mọ̀ wípé ó ṣeé ṣe fóun tán àwọn èyí tí tó bá yẹ kó fi sínú kó máa fi ọ̀rọ̀ ẹ̀ sínú kó fọ̀rọ̀ ẹ̀ síkùn kó jẹ́ kí nǹkan yẹn kó máa wá sí ìmúṣẹ kí ayé ó tó máa rí àbí káyé ó tó máa gbọ́ ìyẹn bẹ́ẹ̀ yẹn tó bá jẹ́ ètí kí ò yẹ kéèyàn sọ síta. lẹ́yìn ìyẹn ká máa kóra wa níjàánu ìkóra ẹni níjàánu ó ṣe pàtàkì kí a má jẹ́ kí nǹkan kan ó lé wa ní sàṣà dídì débi pé bóyá a padà síbi èébì wa tá a bá ti ní ó dàárọ̀ ká má tó jẹ́ kí ojú kòkòrò tàbá ìlékóra ẹni níjàánu tó sọ pé ẹ ká alẹ́ tí mo sọ pé mi ò ní í ṣe kéèyàn má tó torí ojú kòkòrò kó má padà síbẹ̀. lẹ́yìn ìyẹn tí a bá wá tó ti ṣe ìpinnu ó ṣe pàtàkì ká kún fún ìwúre pé àti ogun téèyàn fojú rí o àti téèyàn ò fojú rí o ìwúre ló ṣe é ṣe ogun gbogbo ẹ̀ kéèyàn máa bẹ ẹlẹ́dàá rẹ̀ ìwọ ẹlẹ́dàá ìpinnu tó ń ṣe nǹkan báyìí jẹ́ kó ṣe é ṣe fún un tóun ó tún tí ó tún mú ohun tí pinnu náà fi yẹ tóun fi ní lè ṣe ẹlẹ́dàá òun má gbé kó òun ìwúre ó ṣe pàtàkì. irú àwọn ìsọ̀rí èèyàn ẹ̀dá wo ló yẹ kó máa ṣe ìpinnu. ẹ ṣeun kò fẹ́ sí ẹ̀dá kan tí ò yẹ kó ṣe ìpinnu ẹ jẹ́ kí a tiẹ̀ bẹ̀rẹ̀ lórí ọmọ iléèwé gan tó wà iléèwé kódà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó bá wo ìwé ẹ̀ tó wo èsì ìdánwò rẹ̀ ní òpin táàmù tó bá rí i pé ipò kẹwàá ló ń ṣe tó wá wò pé kí ló dé bí lágbájá ṣe pò kíní bóyá àsìkò tí àwọn náà ń gbá bọ́ọ̀lù kiri òun ti ń ṣeré jù tóun àsìkò yẹn wá rí i pé yẹn tó bá ti gbá bọ́ọ̀lù díẹ̀ yóò padà sí ìwé rẹ̀ yóò mọ̀ ká òun tó bá ti gbá bọ́ọ̀lù òun ó tún ó lè ṣèpinnu pé ní sáà ètò ẹ̀kọ́ yìí èmi náà màá dín eré ṣíṣe kù màá mójútó ìwé kíkà báwo rí akẹgbẹ́ rẹ̀ tó yẹ pé tóun bá ti délé yóò tún gbéwèé rẹ̀ lọ báwọn ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀ náà kọ́ ọ́n lásìkò tó ń ṣeré pé ní sáà yìí o tẹ́mi náà bá ti délé wọn mọ̀ gbéwèé mi lọ báwọn tí wọ́n tó nímọ̀ jù mí lọ wọn mọ̀ kọ́ ìpinnu fún ọmọ iléèwé ṣe pé kò sẹ́ni tí ò lè ṣe pinnu ó yẹ kó ọmọ iléèwé ó ṣe pinnu ẹ̀yìn yálà ọmọ iléèwé níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama tó fi délé ẹ̀kọ́ àgbà ó yẹ á máa ṣe pinnu lẹ́yìn ìyẹn nínú ìdílé ẹni tó jẹ́ olórí ẹbí yálà bàbá ni ó yẹ kó lè ṣe pinnu pé ní ọdún yìí o bóò ni gbogbo nǹkan ó ṣe lọ síwájú nínú ẹbí tí ọ̀rọ̀ àwọn ọmọ òun tí ó tẹ̀síwájú ló ṣe yẹ ọ̀rọ̀ ìyàwó òun tí gbogbo ẹ̀ ó ṣe dá ó yẹ kó lè ṣe pinnu àwọn nǹkan tó ń ṣe bóyá nǹkan kan nínú wọn fàjà láàrin òun àti ìyàwó rẹ̀ wọ́n bá jẹ́ aago méjìlá òru ní wọlé bóyá ni ìyàwó ni wọ́n fi jọ máa gbé wẹ́rẹ́gì kaná pé ní ọdún aago 6 ni wọ́n máa wọlé kó sì mú pinnu ẹ̀ṣẹ̀ tó bá sì jókè náà kí ni nǹkan tó máa ń fà tí ọkọ òun o táwọn wọn fi máa ń jọ ní gbọ́mi sí omi ètò ṣé oúnjẹ ló máa ń pẹ́ kó owó tó sì tán ni àgbẹ̀ nínú ọdún yìí wọ́n tètè máa gbé oúnjẹ fọkọ mi àwọn ìpinnu àwọn olórí àwùjọ náà ìyẹn lè ṣe ìpinnu bí ìpinnu tí àwọn olórí wa tán máa ń ṣe pé nínú ọdún o à á ṣe nǹkan báyìí fún ìlú yìí àwọn náà dẹ̀ máa níwúre pé gbogbo nǹkan tí mo ní wọ́n ṣe fún ìlú o kí n lè ṣe o ayẹ̀mọ̀ràn kó má yẹ ìmọ̀ràn mi o kò sí ẹ̀dá kan tí ò yẹ kó ṣe ìpinnu tó ń kálukú ó wàá ṣe ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ torí pé ipò tí ó ń kálukú wà yóò ní í ṣe pẹ̀lú irú ìpinnu tí wọ́n fẹ́ ṣe àti ààyè téèyàn wà àti ọjọ́ orí èèyàn àti iṣẹ́ téèyàn ń ṣe. ẹ ṣeun gan adúpẹ́ nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ ní ojú kòkòrò àìkóra ẹni níjàánu àti bíbẹ ẹlẹ́dàá ẹni pé ó ṣe pàtàkì nígbàkúgbà téèyàn bá ń ṣe ìpinnu ẹ mọ̀ pé ojú kòkòrò yìí ogun kan ni nínú ayé ẹ̀dá àìkóra ẹni níjàánu ogun náà ni ọ̀nà wo la lè gbà láti fi ṣẹ́gun ojú kòkòrò àìkóra ẹni níjàánu tá a fi wá fi bẹ ẹlẹ́dàá ẹni wípé ojú kòkòrò àìkóra ẹni níjàánu àtàwọn àwọ̀ àbàjẹ́ míì tó lè jẹ́ adínàgbò òkú fún ìpinnu ẹni láti mú ṣẹ ọ̀nà wo la lè gbà tó fi jẹ́ wípé ìkan ò ní dì kan lọ́wọ́ tàbí pa ìkejì lára. ẹ ṣeun ọ̀nà méjì náà ní kókó àkọ́kọ́
àti ní ṣẹ́rí àìkóra ẹni níjànú ọ̀nà láti ṣẹ́gun àìkóra ẹni níjànú náà ni ìkóra ẹni níjànú ṣe pé ọ̀rọ̀ àti dàgẹ́ bẹ́ẹ̀ bá ti kóra ẹni níjànú ó ti borí àìkóra ẹni níjànú ìkóra ẹni níjànú iná lèèyàn ó fi borí ojú kòkòrò bẹ́ẹ̀ bá ti kóra ẹni níjànú tí tiẹ̀ tó tí ọ̀garùn wo ọlọ́ọ̀lọ́lá tí ò wò wípé nǹkan tó lóun ò ní ṣe tí òkóhun tó padà bẹ́ẹ̀ ìkóra ẹni níjànú náà là á fi ṣẹ́gun gbogbo ẹ̀ èyí tó wá ṣèkejì ni ìwúre bíbẹ ẹlẹ́dàá ẹni torí pé àwọn nǹkan kan tó wà tó lè kọjá agbára ẹ̀dá nígbà tí mo ti wá kóra mi níjànú mo ṣe kíni àwọn nǹkan kan yálà tí mo ṣojú kòkòrò yálà ogun tó ń bọ̀ láti ibi tá a mọ̀ ní èyí tá a mọ̀ ogun tá a rí èyí tá a rí yálà ègún kan ló ti wà lórí irú ẹni yẹn ni àbẹ́pẹ̀ kan ló ń jà ìwúre kó máa bẹ ẹlẹ́dàá rẹ̀ kó máa ṣe gbogbo nǹkan tó tọ́ tó yẹ kó máa sùn kó máa dákẹ́ ìwúre ìyẹn ló fi lè borí ìyẹn pátápátá. ẹ ṣeun gan-an àdúpẹ́. àdúpẹ́ ara ẹni. pẹ̀lú bá a ṣe wọnú ọdún tuntun báyìí mo mọ̀ pé ní àná mọ́jú èní tí aago 12 lù ara okun rẹpẹtẹ mọ́ṣáláṣí kún rẹpẹtẹ mo sì mọ̀ pé ibi àdúrà ìṣẹ̀ṣe náà ó kún torí pé oníkálukú òun náà ni ó fẹ́ bẹ ọlọ́run àti ẹlẹ́dẹ̀ẹ́ wọnú ọdún tuntun kọ́dún yìí kó tùbà kó tùṣẹ́ fún wa. àṣẹ o. nígbà tọ́rọ̀ wa ti rí báyìí a ti ṣèpinnu pé àwọn nǹkan kan alára mọ ara ẹ̀ lámọ̀dájú oníkálukú mọ ibi tó kù sí oníkálukú sì mọ àwọn nǹkan tó jẹ́ pé òun ń ṣe tí ò wu ẹlẹ́dẹ̀ẹ́ ṣùgbọ́n tí ò mọ̀ bó ṣe ń ṣe nígbà tí ọ̀rọ̀ wa ti wá rí báyìí a ti ṣèpinnu bó o lá ṣe rìn nínú ọdún tuntun tó jẹ́ pé ohun ayé ojú kòkòrò àìnítẹ̀lọ́rùn àti àìkóra ẹni níjànú kò fi ní gba ìpinnu wa ìmọ̀ wa lọ́wọ́ tá a lè fi rin ìrìn àjò ìpinnu yẹn débi tó nítumọ̀ táwa náà mọ̀ pé ọlọ́run ṣeun ràn mí lọ́wọ́. ẹ ṣeun ọ̀nà tá a máa rìn náà ọ̀hún náà tá a ti mẹ́nubà náà ni òun kálukú ti mọ ìpinnu tó ṣe ní ti rere bó tiẹ̀ jẹ́ pé àwọn kan lè máa ṣèpinnu tí ò tó dáa torí ní ọ̀pọ̀ ẹgbẹ́ lòmíì nǹkan tí ò dáa yẹn làwọn máa lépa á máa bẹ olódùmarè fúnrú wọn náà pé kó yẹ ọlọ́kàn padà sí rere kí àwùjọ wa kó lè tùbà kó túṣe gbogbo wa ti mọ ìpinnu tá a ṣe báyìí ohun tí ó yẹ kí ẹ̀dọ́ ṣe ni pé mo ti ṣe ìpinnu kó wá tú àwọn ìpinnu rẹ̀ yẹn kalẹ̀ ó ní kó wá máa mú iṣẹ́ ṣe lórí rẹ̀ kó rí pé òun tẹ̀lé kó sì kóra rẹ̀ níjànú. kókó olúborí nù. kó kóra rẹ̀ níjànú. bẹ́ẹ̀ bá ti kóra ẹ̀ níjànú ó ṣẹ́gun ojú kòkòrò. ó máa ṣẹ́gun gbogbo ẹ̀ tó bá ti kóra ẹ̀ níjànú kó sì máa bẹ olódùmarè. ẹ ṣeun bàbá wa ọ̀mọ̀wé Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé pé àjọ ẹlẹ́sìn ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ ṣeun gan adúpẹ́ akú ọdún ẹ̀mí owó ṣọ̀pọ̀ ẹ̀ ọlọ́run Elédùmarè yóò ran ìpinnu ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. iléeṣẹ́ rédíò kò ní bàjẹ́ ilé akéde ò ní bàjẹ́ ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú orílẹ̀-èdè Nàìjíríà yóò tó gbogbo àgbáyé ní àlàáfíà ó ti jọba. àṣẹ oṣù gan adúpẹ́ Ayọ̀lá ọ̀yá dágbére fún àwọn ará ilé. tó títí ìgbà míì tí a tún pàdé lórí ètò mi Ayọ̀lá Dòdòlá lórúkọ tèmi akínyín lórúkọ gbogbo àwọn tájọ mú ètò yìí wá Aisha Tọ́ládẹ̀jọ Jẹ̀mílà Àtẹlẹ́gbẹ̀dẹ àti olóòtú wa fún ètò yìí Bùnmi Oyèwọlé òun ni olóòtú wa títí ìgbà míì akíbùgbà pé a kú ọdún ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè pẹ̀ lágbára Ọlọ́run ẹ kú kalẹ̀. bákan náà ni èmi náà kí àlejò wa pé a pè yín ẹ jẹ́ wa ṣeun gan o àdìlébàrè a máa rí yín bá adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ darapọ̀ mọ́ wa lórí àkànṣe ètò fún ti ènìyàn tí a pè ní ìpinnu àti gbọ́ àlàyé tí bàbá wo ṣe Ọlọ́run Elédùmarè yóò ran ìpinnu ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ ṣáàfin ní padà sídìí èébì wa ẹ jẹ́ káwa náà wá gbé ìgbésẹ̀ ká ṣiṣẹ́ tọ ìpinnu wa kó lè bá a rí bí a ṣe ń gbà ládùúrà pé kó rí fún wa àníri jù báyìí lọ lórí ètò fún ti èní títí ìgbà míì tí a tún pàdé náà ni èmi Tìnú Adé Àtọyọ sóyè ń dágbére pé ire ayọ̀ àti àlàáfíà ni ká tún fi pàdé ó dàbọ̀.
a mistake? What's that? What happened? See, I just bought 1,000 naira Glow data, and instead of the usual, I got 3.9 gigabytes. Guy, I swear, that's how I saw it too. I bought 2,000 naira data yesterday, and I got a whopping 9.2 gigabytes. Wow! Glow data is just always bigger. Yep, and always better. I swear down. Babe, why are you moving your SIM? I'm leaving this network and getting a Glow SIM immediately. And I'm not giving you my new number. You're on probation. Why didn't you tell me about this new Glow data plans? Glow new data plans. Always bigger, always better. Babe, sorry now. Yes, get a Glow SIM card today and enjoy bigger, better data on the Glow network. Just dial *777# and choose your plan. And if you link your NIN to your Glow line, up to free 20,000 naira bonus awaits you. Glow Unlimited. wọ̀kùwọ̀kù lọ́rọ̀ọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde Tọ̀yọ́ ni ó nílò kó o ṣe mọ́ dára rẹ̀ láàmú sọ pé òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́bálẹ̀ fẹ́ ṣe ètò agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ile Akede Orita Basọ̀run Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091-5870-3300 or WhatsApp on the same number 091-5870-3300. BCOS, a media giant in a class of its own. From the city of Ibadan, the home of ancient warlords, in the Pacesetter state, this is OLUYOLEFM 98.5 Ibadan. The time is 1 o'clock on Oluyole 98.5 FM. News. Good afternoon, the world news. I am Jamila Iligbede. Thursday highlights. President Tinubu, Governor Seyi Makinde pledged consolidation on past gains in 2024. Korean leader orders military to annihilate South Korea and the US if provoked. And 5 killed in New Year's Day attacks on Ukraine's southern Odessa region. Now the details. The federal government is to expand efforts toward massive food supply to feed the nation in 2024, President Bola Tinubu said today in a nationwide broadcast. Tinubu added that provision of land for the production of staple crop across the country will receive a boost in the year. In his New Year message delivered in Lagos, he said that this was part of efforts by his administration to ensure that all citizens feel the direct impact of government on their lives. He said the federal government will step up plan to cultivate 500,000 hectares of farmlands across the country to grow maize, rice, wheat, millet and other staple crops. He explained that the federal government had launched a dry season farming with 120,000 hectares of land in Jigawa State last November under the National Wheat Development Program. President Tinubu added that the federal government will support about 150,000 to 250,000 farmers
with 50% input subsidy to cultivate between 200,000 to 250,000 hectares with an expected yield of 1,250,000 tons of wheat. The Oyo State Governor, Engineer Seyi Makinde, says his administration in the last 7 months has taken steps that shows its commitment to the welfare of the people. Governor Makinde stated this in his New Year message to the people of Oyo State. The governor said his administration has initiated actions through the Sustainable Action for Economic Recovery SAFER program that ensured the provision of immediate relief for the poorest population. He added that the government set up low-interest loans for traders, market men and women, youth agripreneurs, and smallholder farmers. According to the governor, the government also distributed grains and other inputs to smallholder farmers, including payment for health insurance for pensioners and other disadvantaged people in the state, coupled with the provision of low-cost transportation through the Umitutu buses, both within and outside Ibadan. The governor therefore asks for people's support as his administration takes the tough decisions that will see the state deliver prosperity for all. Meanwhile, Governor Seyi Makinde has fulfilled his promise to rid the state of criminal activities, illegal miners, and other criminal elements hibernating at the Old Oyo National Park. The military's special operation in the area to end the activities of the illegal miners have been successful. Governor Seyi Makinde has been holding crucial meetings with the security agencies to curb the activities of the unauthorized miners who have been a menace in the Okeogun area. Due to the tenacity of the governor, the Nigerian Air Force has deployed 2 aircraft, an Alpha jet and a DA-62 reconnaissance jet, while the 2 mechanized division have set up an operation headquarters at Adafila, 40 kilometers away from Igbeti. Governor Makinde also recently visited the anti-illegal mining operational zones and was briefed by the GOC-2 division, Major General Bamidele Alabi, and the garrison commander, Brigadier General Muazu, and the commandant of the Nigerian Air Force Base, Air Commodore Akinka. And on the foreign scene, North Korean leader Kim Jong-un has ordered his military to annihilate South Korea and the United States if they initiate a military confrontation in another round of bellicose rhetoric targeting Seoul and Washington. The 2 allies ramped up military and political cooperation in 2023 as North Korea conducted a record number of weapon tests, including a new solid-fueled intercontinental ballistic missile (ICBM), and put its first spy satellite into orbit. At a meeting with North Korea's top commanding officers in Pyeongchang on New Year's Eve, Kim said his military should annihilate the enemy if provoked. Kim has already indicated his plans to put 3 more satellites into space and further develop his country's weapon arsenal this year. Kim told the meeting he would no longer seek reconciliation and reunification with South Korea, noting the uncontrollable crisis that was triggered by Seoul and Washington. In his New Year Day's address today, South Korean President Yoon Suk-yeol said he would strengthen his military's preemptive strike, missile defense, and retaliatory capabilities in response to the North Korean nuclear threat. So far on the world news, President Tinubu, Governor Seyi Makinde pledged consolidation on past gains in 2024.
Korean leader orders military to annihilate South Korea and the US if provoked. And still to come, 5 killed in New Year's Day attacks on Ukraine's southern Odessa region. A massive earthquake with a preliminary magnitude of 7.6 has hit Ishikawa in central Japan, triggering a tsunami warning and advisories for residents to evacuate and prepare for possible aftershocks. A tsunami around 3.3 feet struck parts of the west coast along the Sea of Japan, with a larger wave expected. The Japan Meteorological Agency has issued tsunami warnings for the coastal prefectures of Ishikawa, Niigata, and Toyama. All residents were advised to evacuate immediately to higher ground after the quake hit the Noto region in Ishikawa Prefecture around 4:10 p.m. local time. Top government spokesperson Yoshimasa Hayashi said the authorities were still checking the extent of the damage and warned residents to prepare for possible further quakes. Five people have been killed in New Year's Day attacks on Ukraine's southern Odessa region and the Russian-occupied eastern city of Donetsk amidst escalating conflict between Moscow and Kiev. Denis Pushilin, the Russian-installed head of the broader Donetsk region, said 4 people had been killed in Donetsk, accusing Ukraine of massive shelling from multiple launch rocket systems, adding that 14 people were also injured. Oleg Kipa, the governor of the Odessa region, meanwhile said 1 person had been killed after a Russian air raid on Odessa. Kipa said that Ukraine's air defense systems were engaged in repelling the drone attack, but the falling debris caused several fires in residential buildings in different parts of the city, and at least 3 people had been injured. Ukraine's Air Force said Russian air attacks also targeted the Mykolaiv and Dnipro regions, as well as the city of Lviv. Air attacks have escalated since Friday, when Russia launched some 158 missiles and drones on Ukraine's major cities in a barrage that killed at least 30 people and injured more than 140. Before we end the world news, here's a recap of the highlights. President Tinubu, Governor Seyi Makinde have pledged better times for the populace in Nigeria and Oyo State in 2024. North Korean leader Kim Jong-un has ordered his military to thoroughly annihilate South Korea and the United States if they initiate a military confrontation in another round of bellicose rhetoric targeting Seoul and Washington. And 5 people have been killed in New Year's Day attacks on Ukraine's southern Odessa region and the Russian-occupied eastern city of Donetsk amidst escalating conflict between Moscow and Kiev. Now, before I go, chase your dream, not drugs. I wish you a prosperous new year ahead. And that ends the world news as packaged by Abiodun Akikule. I am Jamila Elegbede. Have a prosperous new year. Listen all you want. It's always free. Thanks for showing us the way to better radio. Here we go. Oluyole FM. Onjalala. Onjatoroto. Oluyole FM. Okileleti. Oluyole
FM Òbàràdọ̀gbà kì í sìn bí ọmọ àwélé ó já gàràgà ní fara olùkọ́ni tètò tó ń tirọ̀yìn ní yọ̀gbà ajídára bí èso ẹ̀lú fi ká fábẹ́lá tẹ̀ ẹ́. 98.5 FM ìkókó ọbẹ̀ fún gbogbo ẹlẹgbẹ́ tó kù máa gbọ́ lọ. àmì òjèjì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. ìkànnì Olúyọ̀lé 98.5 FM nìbàdàn náà ni a ṣe ti ń kàn sí èyí ni láti fi tó yín létí wípé a máa mú àtúntẹ̀ ọ̀rọ̀ tí gómìnà bá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ fún ọdún tuntun wọ́n fòyí ní aago 4 àti 7 ní Ajílété 92.1 àti Òkè Ògùn 96.3 ẹ̀kọ́ ojúlọ́nà. àmì òjèjì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. nígbà tí aago kan ti kọjá ìṣẹ́jú 15 nìkànnì Olúyọ̀lé 98.5 FM nìbàdàn ètò ọ̀rọ̀ tó ń lọ ní ọmọ àmúwá fún yín pẹ̀lú Olúwaṣeun Akínọ̀ṣun. ẹ̀yin tí ẹ̀yin àǹfààní tí àtúnjọ ń gba ara wa lónìí tí í ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kínní ọdún 2024 mo kí yín o àkíra pé a kú àmójúbà ọdún tuntun àdúpẹ́ pé nínú gbogbo ìlàkàkà ìlàkọjá ọdún 2023 ó wu Ọlọ́run nínú àánú rẹ̀ láti pa wá mọ́ dá ẹ̀mí wa sí di àsìkò yìí ọpẹ́ àti òyìn àdápadà sọ́dọ̀ rẹ̀. mo kí wa gbogbo ẹ̀yin lólùfẹ́ ètò ọ̀rọ̀ tó ń lọ náà mo kí yín pé ẹ kú ìfẹ́ wa lọ́dún tó kó gbá sílé yìí mo gbàdúrà pé a ní súra wa o wọ́n wá ní tó bá tún ti yá kan kì í tún pẹ́ mọ́ ọdún 2024 la tún ti bọ́ sí yìí tá a tún ti jọ wọ́kọ̀ rẹ̀ lágbára Ọlọ́run láyọ̀ òní àgúnlẹ̀ ìfẹ́ wa ìfẹ́ tó ń bẹ ní àárín àwa àti ẹ̀yin lágbára Ọlọ́run kò ní dínkù ẹ má tẹ̀tì láti máa darapọ̀ mọ́ wa ẹ ṣeun gan ni o àmọ́ rírì yín ẹ jẹ́ kí wọ́n máa kí wa káàbọ̀ sórí ètò wa ọ̀rọ̀ tó ń lọ fún ti òní tí í ṣe ọjọ́ ajé àkọ́kọ́ ní inú oṣù kínní lọ́dún 2024 bẹ́ẹ̀ ló tún jẹ́ ọjọ́ kínní nínú oṣù kínní mo kí wa káàbọ̀ lórúkọ àwọn tó jẹ́ olóòtú fún ètò yìí Bọ̀dé Akínjọlá pẹ̀lú Abíọ́dún Akínkúnlé gbogbo yín ni mo kí o ẹ kú iṣẹ́ takuntakun àwọn onílù tí ń bẹ tó ń lù fún ìròmí tiwájọ́ lókè odò ní ẹ̀ṣẹ́ ọ̀pọ̀lọ yìí ò ní jọba bẹ́ẹ̀ ni mo kí ẹni tó jẹ́ olùdarí fún ẹ̀ka tí a ti ń gbé àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ti àwọn ètò tó ní ṣe pẹ̀lú ti ẹ̀ka ìròyìn àlùfáà Wòlíì Ọládélé ọ̀gá wa mo kí ẹ̀yin náà ẹ ṣeun ẹ kú àdúrótì àti ìtọ́sọ́nà wa ìgbà gbogbo
bẹ́ẹ̀ ni mo kí àwọn akẹgbẹ́ mi náà tàjọ máa ń darí ètò yìí Adémọ́lá Balógun àti Adégorí Oyè àríyọ̀ gbogbo yìí mo kí o bí wọ́n tún wá ní ṣaláì má kí àwọn tí wọ́n ń jẹ́ kó ṣeé ṣe tẹ́ ẹ fi ń gbọ́ wa Aisha Àtọ́ládẹ́jọ́ àjọṣe lọ́dún 2023 ní 2024 àtúntìjọ wà lẹ́nu ẹ̀ lágbára Ọlọ́run àníṣe lásán Kazeem Fọlárìn ẹ̀kúṣẹ́ mo kí àwọn tó kù náà tí wọ́n di torí kì í ṣe ẹnìkan a máa ń yọ síra wọn ni àwọn tó kù náà ní ẹ̀ka ẹ̀ àwọn ibi tí mo ti mẹ́nu báyìí tá a jọ ń ṣe gbogbo yín ni mo kí àkúṣẹ́ adá ọba kò ní ṣá gbogbo wa lẹ́sẹ̀ lágbára Ọlọ́run èrè ìdí iṣẹ́ yìí òun là máa jẹ àní jẹ̀yà bẹ̀. lórí ètò wa ọ̀rọ̀ tó ń lọ lénìí Olúwaṣeun Akínọ̀ṣun lórúkọ títì mi o Aláàjì Igbó náà bẹ́ẹ̀ ń kalẹ̀ o ẹ ṣé ọ̀rẹ́ wa lórí ètò yìí òun náà làwọn náà Aláàjì Igbó Adéoyè ọmọ bàbá adára mọ́mọ́ ẹ ṣé. lórí ètò wa lénìí ẹ jẹ́ wọn àwọn alẹ́ sí pé bí a ṣe ń jẹ aládùn ètò yìí ní ìkànnì Olúyọ̀lé FM 90.5 bẹ́ẹ̀ náà ni Ajílété FM 92.1 àti Òkè Ògùn FM 96.3 ti Facebook wa facebook.com/Olúyọ̀lé 90.5 FM bẹ́ẹ̀ ni Instagram wa Olúyọ̀lé 90.5 FM Twitter wa àti Olúyọ̀lé FM àti Facebook wa mo ti dárúkọ yín lẹ́ẹ̀kan gbogbo ẹ̀ náà ní kẹ́ ti darapọ̀ mọ́ wa kájọ ṣe ètò yìí ẹ̀yin ìgbọ́dọ̀ ṣaláì márùn tí ẹni tó jẹ́ aláṣẹ àgbà fún iléeṣẹ́ wa BCOS olóyè arábìnrin Ìdọ̀tun Bọ́láńlé Ọláìtàn ẹ ṣeun ẹ kú àdúró tì wá èyí náà ẹ kú ìtọ́sọ́nà wa a máa rí yín bá lágbára Ọlọ́run tó ti ń bá yín tukọ̀ iléeṣẹ́ yìí kò ní padà lẹ́yìn yín ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́ tún wá nílò sí tẹ́ tún fi máa tukọ̀ rẹ̀ síwájú tí ò fi ní yẹ̀ ẹ̀lẹ̀ tí ò ní yẹ̀ síbì kankan Ọlọ́run á bá wa máa fún yín ìlera pípé bẹ́ẹ̀ náà ó sì fi jíǹkí ẹ̀yin náà àtàwọn ọ̀gá wa gbogbo tó kù gbogbo yín là mọ̀ rírì yín pàápàá jùlọ ṣe mọ̀ pé òní ní tèmi o iṣẹ́ àkọ́kọ́ tèmi ó kọ́kọ́ ṣe lọ́dún 2024 ni èmi náà fi rà mí lọ́lọ́run lọ́wọ́ mi ì ní ṣìwé o mi ì ní ṣìsọ̀ lágbára Ọlọ́run èrèdí iṣẹ́ yìí wọn ìṣàlejò òun lé ni wọ́n nígbà tí ń bá dárúkọ wọn ẹ̀yin náà mọ̀ pé bẹ́ẹ̀ ni òun lé ni wọ́n ìṣàlejò lórí ètò wa lẹ́ni ọdún 2023 ti kó gbá sílé ó kẹ́rù sọ́kàn ó ti lọ àmọ́ lọ́dún yìí àwọn ìṣẹ̀lẹ̀ wáyé tí a lè gbàgbé gbogbo wa la dẹ̀ mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa onírúurú ìṣẹ̀lẹ̀ àwọn nǹkan tó lẹ́ẹ̀dẹ̀ wa Nàìjíríà ńlá kọjá lọ́dún 2023 tá a parí yìí ojúṣe àwọn aṣáájú ẹ̀sìn a lè fọwọ́rọ́ sẹ́yìn torí a mọ̀ wípé nínú gbogbo tó lẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà ńlá kọjá báyìí tá a bá wí lọ tá a wí bọ̀ ohun táwọn èèyàn sọ ni pé àdúrà náà lọ́rọ̀ orílẹ̀-èdè yìí nílò àdúrà bẹ́ẹ̀ ni Ọlọ́run sì jẹ́kádùúrà wa gbà kò ní sú àwa náà láti máa gbà àwọn ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́dún 2023 àti ojúṣe àwọn aṣáájú ẹ̀sìn òní a máa gbéyẹ̀wò lénìí àlejò wa mo sọ pé nílé ni wọ́n bẹ́ẹ̀ ni ọ̀jọ̀gbọ́n onímọ̀ ẹ̀rọ Sábìtù Àríyọ̀ Ọlágòkè JP àwọn ni ajagun ẹ̀sìn fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ olùdásílẹ̀ fún ìjọ Shafaudeen Islam káàkiri àgbáyé èyí tí olú ibùjókòó rẹ̀ tó ń bẹ ládùúgbò Wákàjáyé nílùú Ìbàdàn bàbá wa mo kí yín káàbọ̀ sórí ètò wa lónìí. ẹ jẹ́ àdúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run pé ó fún wa láǹfààní àti rí ọdún mìíràn tá à ń pè lọ́dún tuntun 2024 èyí tó fún èmi àti ẹ tí a bá wo ẹ̀yìn wò a rí pé ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ bẹ́ẹ̀ni tílẹ̀ ti fà mu tó bá wá dá ẹ̀mí àti tọ̀sọ́nà rẹ̀ bẹ́ẹ̀ni níbo la ti fọ́ a fi àsìkò yìí bí Ọlọ́run wípé gbogbo àwọn tára ń ní pátá kí ara ọmọ ní wọn mọ́. àmín ẹ ṣeun bàbá wa ní ṣókí torí àsìkò wa ti lọ díẹ̀ tá a bá ní a fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a là kọjá a lè ṣaláì má mẹ́nubà díẹ̀ bàbá Nàìjíríà níwọ̀nba ẹ̀jẹ̀ mẹ́nubà àwọn ìrírí wa lọ́dún tó kọjá yìí. ìrírí wa ní àkọ́kọ́ ẹni tó jẹ́ ààrẹ wa tá ń pè ní Muhammadu Buhari wọ́n conduct election wọ́n dẹ̀ gbìyànjú lórí pé kí gbogbo wa ó túyáyá ká ṣojúṣe wa a dúpẹ́ pé bí gbogbo ẹ ti gbóná janjan lọ́tún lósì
aráwọ̀ ọlọ́run yẹn lórí Nàìjíríà torí pé ìfàǹfà lórí pé àní gbà ó ti da ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè rú débi wípé wọ́n ẹ̀sẹ̀ ń sara wọn jọ pé kí ní ṣe àná ẹbí àtòtò ṣùgbọ́n ẹ jẹ́ á máa rántí wípé gbogbo ohun tí a bá fi ọwọ́ bàjẹ́ lénìí a lè má lè tún ṣe ní ọdún mẹ́ta o ìyẹn ló fi jẹ́ pé ká kí Ọlọ́run tó fún wa ní àǹfààní kí ó jẹ́ pé gbogbo làálàá wa tó rókè gbogbo alàgbà pínlẹ̀ ní ń bọ̀ tí ò jẹ́ á da Nàìjíríà rú a kí àwọn adájọ́ a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ díje torí pé tẹ́ ẹ bá gbàgbọ́ yé láàrin ara yín bó ti wọlé kí wọ́n dájọ́ ń tó ń ṣe láàmú lẹ́mìí mo fẹ́ gbẹ̀san so bá a bá ibi erin méjì bá dẹ̀ ti ń jà ẹ jẹ́ rántí pé gbogbo kókó tó bá wà láyìíká ìní jìyà àwa mẹ̀kúnnù ní kókó adẹ̀pọ̀ jọjọ èèyàn péréte ní ìṣèlú bí ogun ọba ṣẹlẹ̀ èèyàn péréte iná ni wọ́n ní kíní kan ní síwájú ijó ọwọ́ gẹ́ngẹ́ ní síwájú ijó wọ́n ní orin náà ní síwájú ọ̀tẹ̀ orin ní sì máa tò ìlú adúpẹ́ pé ẹlẹ́dàá yìí sọ pé kí Nàìjíríà ó sì máa bẹ kémi àti náà kó sì máa bẹ èyí tá a já sí nípa pé ìbò ń bọ̀ òun náà ni ti Emefiele saga máa pè é torí bá a ṣe lè sọ òun náà ni ọ sọ gbogbo ènìyàn dákú rẹ̀ tẹ̀tán ó dẹ̀ fẹ́ ba ìbò yẹn jẹ́ ní pé a fẹ́ dì í ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run yẹn náà sáà ni ó wà ń bẹ̀ tó fi jẹ́ pé gbogbo nǹkan ó ṣeé ṣe padà náà ni a ṣẹ̀ṣẹ̀ ń jẹ̀bù ni a dúpẹ́ pé ìbò tá a dì ó gbé ìjọba tuntun ó gbé wọlé ìjọba tuntun tó wá gbé wọlé yìí ọ̀tọ̀ ní tá à ń rò ọ̀tọ̀ níbi tí nǹkan gbà yọ torí pé tá à ń rò ní wípé àfẹ́kọ́rọ̀ wa ó di táǹdì la ní òmò ìjó tí táǹdì ó tún wá bọ́ ọbẹ̀ ìta à ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni pé májíìkì ó ṣẹlẹ̀ gbogbo ohun tó ti rọ yóò súré náà ró ṣùgbọ́n bí ẹ ṣe wá yọ owó epo kò ní subsidy tí ẹ yọ fàù láì jẹ́ pé ètò kan ti wà ńlẹ̀ tó wá jẹ́ pé àwọn ètò tí wá ń dìde ní táwọn òyìnbó ń pè ní afterthought ńlọjọ torí pé tí èèyàn bá gba ọyàn lẹ́nu ọ̀nà tí a gbàgbé palliative gbà ọ̀nà pé gbogbo Nàìjíríà ti di nǹkan tó ṣẹlẹ̀ ní Russia nígbà kan lábẹ́ ìjọba kan tá à ń pè ní ti Stalin Joseph ó wà ní Congress ó wá pé ọkọ̀ mú adìẹ lọ́wọ́ ní wá ń tuyẹ̀ rẹ̀ ní wá ń rìn lọ níbọ̀ láàrin àwọn akẹgbẹ́ tí èrò dẹ́pọ̀ nígbà òtún débi pé gbogbo ẹ̀jẹ̀ ń ṣe lára adìẹ yìí tí ò sí nǹkan kan tádìẹ ti wà ń hòhò lọ́wọ́ sọ́ọ́lẹ̀ wọ́n fẹ́ dá wọn lẹ́kọ̀ọ́ náà ni o ló fi ń ṣe bẹ́ẹ̀ o sọ́gbọ́n wa sọ́ọ́lẹ̀ tán lọ́wọ́ á mú ẹyọ àgbàdo kọ̀ọ̀kan ní wá ń jù ú lẹ̀ bí ṣe ń rìn lọ ibi tó ti fẹ́ jókòó lẹ́dí ẹ wá tó ń tẹ̀lé ẹni tó fìyà jẹ́ tó bọ́ sí o ó tún wá ń tẹ̀lé ọ wá ní báyìí ni a ṣe máa ṣèjọba lórí àwọn èrò tó bá pọ̀ tí n tó sì wà tá a rò pa à lè pín dọ́gba ní ti pín èrè láàrin so ọ̀rọ̀ wa jọ bẹ́ẹ̀ Nàìjíríà kan bọ̀ láti tí ò ní lálẹ́ hù epo yẹn náà dẹ̀ wà ń bẹ̀ mo rántí ìgbà tí irú wa wà ní University of Ife wọ́n máa kó wa lọ fún excursion ní Warri petrochemicals nǹkan kan ẹ̀bẹ̀ yẹn a rí gbogbo bí gbogbo nǹkan ṣe ń lọ tọkàn àtúndò àwa tá a rí di chemical engineering gan tí mo wá ń dùn pé bàbá ti ń jáde àwọn ibi tá a jókòó sí lélẹ́yìí ṣùgbọ́n even ká tó jáde láwọn ti máa kó tó ń kú bí oṣù mélòó tó jáde lọ́pọ̀lọpọ̀ company tó ti máa wá yẹn ti máa ṣe aptitude test yẹn ti máa ṣe gbogbo ẹ̀ tọ́kàn ìlú ti balẹ̀ tó o bá ti ń sáàbù tán báyìí o ti mọ ibi tó o ti ń lọ ṣiṣẹ́ kí ló dé tí gbogbo ẹ̀ wá dorí kodò padà
tó dẹ̀ jẹ́ wípé United Nations ó fún wa ní àwọn ìjúwe ọ̀nà kan nínú tí wọ́n pè ní sustainable development. bá a ṣe lè gbé ìdàgbàsókè tá a gbèrò tí ó sì máa bẹ lọ bẹ́ẹ̀. wọ́n ní ìdàgbàsókè tá a bá ṣe lénìí tó jẹ́ pé ẹni tó ń ṣàkóso yẹn ó fi ìdájọ́ òdodo ó fi ń tọ́ ó dẹ̀ ń fi pín eré láre ó ń fojú wòye ẹyẹ wo gbogbo ẹ̀ débi pé ara dẹ gbogbo èèyàn láì jayé àwọn ọ̀dọ́ máyé ìyẹn gangan ni o nítorí pé bí iná bá kú yóò forí bojú o gbogbo àwọn ọ̀dọ́ ń sìn láti dìsébù wọn sọ wọ́n di aláàbọ̀ ara àti sọ wọ́n di aláàbọ̀ ara àwọn bò la sì fẹ́ ṣe ìyẹn ló yẹ kó jẹ́ pé irú 31/1 yìí bí èmi bá wà tí mò ń pinnu lórí pé mo sì fẹ́ kí ayé mi rí ni àwọn ìjọ tí ń tẹ̀lé mi irú ipò tí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ ìjọ wà nìyí bẹ́ẹ̀ náà ni Mr. President gbọ́dọ̀ pinnu pé àwọn èèyàn tẹ́mi wá ń ṣèjọba lé lórí tí wọ́n wá ń sunkún tí wọ́n ń kéde yìí ọ̀nà ó túbọ̀ sí pé torí pé nǹkan kan bẹ tí a bá ṣe nǹkan báyìí tí ó bá work tí ó bá ṣiṣẹ́ catalogue of alternatives làwọn òyìnbó ń pè àtúntún gbẹgbà àtúnwọ́nà àbáyọ míì ni ọ̀nà àbáyọ gbọ́dọ̀ wà fún ìpèníjà tó dé lórí ìgbésẹ̀ tíjọba gbé nígbà wọ́n débẹ̀ ní May 29. tí ṣe yíyọ owó ìrànwọ́ epo rọ̀bì ṣe yíyọ owó ìrànwọ́ ọ̀hún kí ni palliative ọ̀nà tí wọ́n wá ń pè àpè palliative yìí ṣe rí ó dùn mí fún wa ní Nàìjíríà nítorí pé ìlú àwọn ọlọ́gbọ́n ìlú àwọn ọ̀jọ̀gbọ́n ìlú àwọn onífaradà ìlú àwọn tó jẹ́ wípé kò sórílẹ̀-èdè míì tí wọ́n dé ọba ni wọ́n máa ń jẹ́ ń bẹ̀ tí wọ́n bá ti rí opportunity pé àwọn ó ṣiṣẹ́ níbì kan ó sì wá jẹ́ wípé onígbà màálù wa àsámi igun la wá ń jẹ sọ̀rọ̀ pé èèyàn bá jẹ́ professor of this professor of that náà ẹ worú tí a ń pè ní frustration ìpọ́njú ìkára rẹ̀ tá à ń kó bá wọn nípa pé n tá a fi kọ́ àwọn ọmọ yìí gan tá a dẹ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀ lókè òkun tá a mọ̀ tí ń ṣẹlẹ̀ South Africa n tá a fi kọ́ àwọn ọmọ yìí ọmọ sí bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ yẹn wà á dàbí aláàárẹ̀ tọ́mọ ntọ́tọ́ tí ò sí tí ó fi ṣe ntọ́tọ́ bá a ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn amòye àtọlọ́gbọ́n wa bá a ṣe sọ wọ́n dà ó nìyẹn ìpinnu lórí gbogbo èyí tí a ti gbé sípò àkóso 31/1 tá a ṣe yìí ìpinnu yín ni pé a fẹ́ rí yàtọ̀ lórí bẹ́ẹ̀ ṣe gbé nǹkan gbà tó fi jẹ́ wípé ara ò ní ní àwọn ènìyàn mọ́ bẹ́ẹ̀ bá dé hospital ẹ mọ̀ pé nǹkan ń kán téèyàn bá dé hospital èèyàn mọ̀ pé nǹkan ń kán o torí náà a fẹ́ yí padà lórí ọ̀nà tí wọ́n mọ̀ gbà ṣe ètò àtijọba wa lọ. ẹ ṣeun bàbá wa Sábìtù Ọlágòkè inú mi dùn wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣe kókó tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọdún tí ó kó gbá sílẹ̀ ọ̀pọ̀ rẹ̀ lẹ́tì mẹ́nu báyìí ẹ wá jẹ́ àwọ̀ ojúṣe àwọn tó jẹ́ aṣíwájú ẹ̀sìn ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀ àwọn nǹkan tá a là kọjá lọ́dún ẹ dákun ẹ̀foríjì mi tá a là kọjá lọ́dún tó kó gbá sílẹ̀ òyìn ti mẹ́nu báyìí tó sì jẹ́ wípé ọ̀pọ̀ rẹ̀ orí àwọn tó jẹ́ adarí wa òun náà la gbé sí pé wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ẹni gẹ́gẹ́ bí aṣíwájú ẹ̀sìn àwọn nǹkan àwọn aṣíwájú wa yìí tá àbàdé lè ti ń lọ mọ́ṣáláṣí àlè lè ti ń lọ ṣọ́ọ̀ṣì kódà wọn kì í tún ṣe pé lọ ṣọ́ọ̀ṣì míì lásán nu wọn àbí lọ mọ́ṣáláṣí wọ́n tún di ipò mú nínú rẹ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé náà ń bẹ kí ló yẹ kó jẹ́ ojúṣe ẹ̀yin aṣáájú ẹ̀sìn ṣé ẹ mọ̀ wípé àwọn tí wọ́n bá dìde láàrin wa tán náà fẹ́ díje fún ipò kan àárín àwùjọ ni wọ́n ti dìde ǹjẹ́ ẹ̀yin gan tẹ̀ ń ṣojúṣe yín bó ṣe tó àti bó ṣe yẹ pé ẹ̀yin gan sọ fún wọn pé àmọ́ àti náwó sókè kí n máa fẹ́ díje mà kọ́ ni bí kì bá ṣe wípé kẹ́ ẹ má já àwọn tó jẹ́ aráàlú kulẹ̀ gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ́ ṣe fún wa ń sìn ǹjẹ́ ẹ̀yin ṣe. àwa ṣe rí kákọ́kọ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ata wà ń di ẹ̀sìn àgbàgbọ́ yìí rẹ̀ o
yìí túmọ̀ sí pé àwájú onímọ̀ ń tà ń sìn. ọ̀pọ̀lọpọ̀ wa ò nímọ̀ nípa ń tà ń ṣe o ṣé eríkẹ́ tó lè pè yẹn ní ẹlẹ́sìn a ṣàfiwé pé tẹ́ ẹ bá ní medical doctor lè yàn a ti rí ọ̀nà tó gbà di medical doctor yẹn àwọn ọmọ tó ìlànà tó là kọjá kó tó di pé ó graduate kó tó di pé ó di nǹkan kan ẹ bá jẹ́ engineer ó lè lọ sí kíní kó sọ wípé ó fẹ́ di